here in Ado Ekiti. Let me start by saying Jamaat Mubarak to all our Muslim audience out of there. Thank you so much for always being a part of the conversation with us. Good morning and welcome on Paper Trends on Midas Radio 90.5 FM here in Ado Ekiti. Paper Trends is a paper review show to kickstart your day, where we check through the pages of the newspapers to bring you trending issues across Nigeria and beyond. We start by taking the headlines and then we take it a step further into picking the stories one after the other. And then we also get to open the phone lines for you, our listeners at home, to be a part of the conversation. Welcome to the final installment of Paper Trends for the week. I am Esther ISAH. Don't forget that you can join us live on Facebook at Midas Radio 905, at Midas Radio 905 to be a part of the conversation. Stay with us, don't go anywhere. All right, we'll start by taking some of the headlines we have this morning, and I have with me to begin with the Punch newspaper. The Punch newspaper this morning. A Nigerian couple jailed 3 years in UK over €433,000 fraud. Tinubu fires shot at opposition. Asoko leads for 100-meter charge at MTN Champions final. Nigeria among top 20 countries in global cybercrime complaints. Federal government moves to tighten airport, prison security. U.S. ambassador posts vacant in Nigeria, 116 countries. No plan to borrow from IMF's $50 billion fund, says federal government. All right, 2027 battle. Tinubu fires shot at opposition heavyweight. We have some more right here. Your college's NBTE approval intimidates those inciting students, says proprietor. ISWAP claims deadly attack on troop formations in viral video. Immigration arrests 125 foreigners in Lagos to repatriate 82. Lamata gets nod for Keto Modern Bus Terminal. Alright, Motfwang, ex-governor, meets over plateau security challenges. Lagos APC denies predetermined candidates list. Nasarawa Governor Sole endorses Wadada ex-IG Adamu vows contest. Ondo ex-governor Mimiko dumps PDP. Sokoto governor vows safe return for displaced communities. INEC adjusts campaign timeline for Osun governorship election. Federal government shifts academic credential evaluation process online. These are some of the headlines you would get from the Punch newspaper this morning. All right, from the Daily Post newspaper, rival factions clash over ADC Congress in Zamfara. Ghanaian arrested for allegedly stealing police armored vehicle. INEC adjusts Osun governorship election campaign period. Obey Tinubu's directive on rural development, local government funds. Abia APC chieftain tells Nigerian governors. Lagos APC denies plot to impose candidates ahead of elections. National Convention. Labour Party appoints Reps Deputy Spokesperson Agbese Chairman Media Publicity. Osun election. CSOs petition INEC Chairman over redeployment. Street Convention. Tinubu mocks ADC, condemns disobedience of court orders. 2027, I am Jagaban. They can't scare me. Tinubu boasts. And this one, Meduguri army relocates Mongono IDPs over incessant attacks. I was a rubber stamp, Diezane tells UK court. Tinubu mocks article overall in Nigeria's privatization program. NDA alerts public to online scams using commandant's identity. These are some of the headlines from the Daily Post newspaper this morning.
And from the Vanguard newspaper, how terror attack ended last conversation between Brigadier General Brima, says twin brother. All gunmen abducted 14 UTME candidates in Benue. Rising costs. IMF warns of tough times for Nigerians. Customs intercept 98 million naira worth of contraband in Adamawa. Nigeria's net domestic asset rises 20.3% to 93.8 trillion naira. Federal government to reintegrate 744 repentant terrorists into the society. South African opposition leader Malema jailed 5 years over firearm charge. These are some of the headlines you would get from the Vanguard newspaper this morning. And from the Nation newspaper, ADC ticket, article writes of Kwankwaso Tambuwal. Police foil bomb attempt, arrest 6 suspects in Ondo. Articles 2027 ambition dead on arrival, says presidency. Nasarawa 2027, Governor Sule names Wadada as preferred successor. These are the headlines you would get from the Nation newspaper this morning. And from the Daily Trust newspaper, heat waves forces Kano residents to sleep outdoors. Federal government rehabilitates 8 foreign, 736 Nigerian ex-insurgents. UTME candidates abducted as examination commences. All right, keep a debt manageable. IMF tells Nigerians. Only ADC has final say on 2027 presidential candidate, says Abdullahi. These are some of the headlines from the Daily Trust newspaper this morning. All right, it's time for us to start to take these issues one after the other. We are now going to be joined by our analyst, and that's the person of Engineer Muyiwa Obayoju. Don't forget that you can join us on Facebook at Midas Radio 905, at Midas Radio 905 to be a part of the conversation. Stay with us. Don't go anywhere. All right, let me start by saying a very good morning to you, Engineer Muyiwa Obayoju, and thank you so much for joining us this morning. Good morning, Esther. Happy weekend to you. Good morning to our listeners. Thank you for having me. All right, let's begin with this one where we have UTME candidates abducted while on their way to write their examination. That was on Wednesday night. The UTM examination started nationwide on April 16. That was yesterday. And so they had to travel, according to the report, from Wednesday night, that was April 15, to be able to meet up with their time. It's something that we talked about before now. While we were trying to examine the spate of insecurity, we were like, okay, can we begin to review certain things? And now we have this happened. According to reports, about 17, some quarters are saying 14, and we don't know the numbers presently, but according to the police in the state, they said 14 candidates, but they were not the only one in the vehicle that was attacked by bandits. And in another one, the federal government says, that's from the Operation Safe Corridor, that 744 repentant terrorists finished their rehabilitation program, and they are set to be reintegrated into the society. Don't you think this is just an issue of while we are trying to make things work for ourselves, we are still the ones scattering the work we are doing? Yes, we have said this several times, just as you have said, and like I used to say that government is not ready to. I'm not sure they are ready to show that political way to any security, because even whoever is in that part of that divide, terrorists or bandits, whatever you call them, kidnappers, seeing the way government is handling them, will be very bold in them and say it's in good business and it's in a good place. That because it's covered not even by anybody but by government. We have said several times to tell the government that the earlier they know that this people doesn't repent, the better for them. They're only strategizing, and government is falling for it.
Now, since many of them have been repenting, what do we see? Those of who have been arrested by the security agencies are part of them. They are the ones giving them information. We want to ask, how are they getting these very covert informations, secrets of whatever? How are they getting it? How are they not having very, very strong and powerful intelligence that doesn't fail? How are they being able to sack a whole brigade command? How are they been able to do whatever they are doing? Is because they know that, number one, nothing happens to them, whatever they do. So that is it. So government is with this rehabilitation and integration that some of these people are doing in the north, is, to say the least, now encouraging them the more. Now, if some terrorists abducted people, kill them, and according to the law of the land, that one is not allowed. But yet you allow them in the name of carrot or whatever, whether it is orange or apple or method. Then what are you trying to say? So what happened to those people whose husband has been killed, whose children have been abducted? What happened to those whose family have been eliminated? What happened to those who have been rendered homeless? So you think those one does not deserve justice? If in the name of you want to end insecurity, now what you do is to begin to train these people. Now put them in a very good places and put them even in offices, give them jobs in the name of you are integrating them, and these people get to that place and go to the secret files and begin to expose to those people. So you see, we have talked so much on this. It's rather unfortunate that these children, that they are able to fuck victim, and you know, like as usual, they know that the children now being children, government will want to do something about it. So just wait, we'll hear them that they need 1 billion, 1.5 billion, and government will be begging them with 500 million or 1 billion, and they give it to them and they release them, and so the trade continues. All right. There's nothing to say much about this stuff. What I just want to tell our people is that now let's know today that these people, any journey that you didn't do before 6 p.m. you shouldn't do it in Nigeria. Okay. Anywhere you want to go, because you must also factor the fact that anything can happen to your vehicle. This people does not, most times they don't operate in the day, they operate late towards in the evening from 6 p.m. And this is because they don't want anybody to be able to know their track, and that's why they don't operate during the day. So don't travel during the day. Any journey that you do maybe before 3 p.m., maybe you should suspend the next day, because you must not be too sure of a mechanical part, the system, like a vehicle or a car. It can break down, and it can break down a place where you don't have any help. That's just what I want to tell Nigerians. But it's rather unfortunate that the more we talk about this, the more this would say they are emboldened. And they are not just being emboldened, it's government that is emboldening them by freeing them, by rehabilitating them, reintegrating them, and put them in good offices. So that one is something as well. Then, and you see again, before the end of this, another 2 months now, another 500 will be released. And those ones will begin to be different places, giving them information. They're the ones stealing Nigerian arms and ammunition. They're the ones giving them weapons. They're the ones giving them information. They're the ones doing everything. It's a strategy, but government told to them, these people are supposed to be sentenced to death by firing, so that others will run away. But now we look at the way they decorate them. They won't give them a gallant, put them on their neck. So who among them will not say, me too, I want to receive this gallant? So that's it. All right, let's look at another one where ISWAP had claimed deadly attacks on troop formations in viral video. The Islamic State West African province has claimed responsibility for a series of attacks on Nigerian security forces and the neighboring countries. The material, written in Arabic and translated into English, was released yesterday, a copy of which was cited by newsmen on X. The group, according to the release, alleged that it carried out coordinated ambushes involving roadside explosive attacks on checkpoints and the destruction of military vehicle. Among the claims was an alleged attack on the military patrol in northern Nigeria, in which ISWAP said 7 soldiers, including an officer of major rank, were killed after an improvised explosive device detonated. While we don't know at this point in time, maybe it was connected to the recent attack in Borno. But the real question is, we have a ministry on innovation, communication, information, and we have the intelligence agency. And where these videos do come from? Is it that there is no track? Is it that there's no way we can trace them with the whatever device we have and just get to these people? They flaunt on social media, they flaunt on TikTok, they even show the money, they release videos, and it's like, can't we trace where these videos are coming from? Don't we have the capacity, the technical know-how to do these things?
Why not? And if not, we have it. I've said several times that in ISAH here, our students there can construct a tracker there. They can design and construct a tracker that can track devices. You see, yes, that in this present world that we are, the simplest thing now is that anybody that is making a call is a trackable somebody that the coordinate, the point where it is can be tracked. You see, but all these names that you mentioned, digital economy, innovation, all those ones are just a conjecture of the government to put somebody there to begin to eat money. Nothing more, nothing less. Go to all the schools, go to all the ministries, go to all the states. Ask them, where is the digital innovation? Go to the place. Where is digital there? Some you go to this place, you may not even see one laptop there. And when you say digital innovation, it's supposed to be a hub where you have a lot of devices connected via the satellite that do a monitoring, whether peripheral monitoring, cadastral monitoring, or you want to monitor a complete state, a complete local government, or you want to monitor whatever. It depends on what you want to monitor. And this works with the satellite via the CCTV camera connected to a ground station that have a lot of systems there that are connected, where you can connect through a satellite, track a particular location, get a coordinates, and relay the information to security agencies. But then, all these ones in Nigeria, they only existed in names, but you see it in other parts of the world where you have cameras in everywhere, and they have a database that is recorded. Sometimes your database is attached to your vehicle number, or attached to your social security number, or attached to whatever. In Nigeria, we can say, instead of social security, let's say BVN, or let's say NIN, where we can create a database and put it there, and now create a system where it's connected to the satellite. But do we have satellites in Nigeria? That's another question. We have 60 cameras everywhere. Do we have it in Nigeria? That's another question. The one that was awarded during Obasanjo then, when there was a strike during that time at the United Nations office. After that, a project was awarded that cameras should put in Abuja. I don't know what they want to put there, and the thing did not work out. That's why the millions that was released. That's Nigeria for you. You see, Nigeria is behaving as if we are in a remote place from the world. The world is going digital. And now, to your question, you see, now if NIFLU is there, NCC, they are there. A lot of agencies are there that are supposed to collaborate and work together to ensure that we begin to do some other things and use technology for this tracking. But it's not happening. Now, Nigeria is not even power. There's no light. Now, you will have expected that in all the trunk A roads in our nation, in all these expressways in our nation, you put lights there. You put this solar light there. They're connected with a camera. And this camera, you must have created a database, probably using the NIN or car, whatever. We have a lot of cars in Nigeria that are not even registered. But we have a lot that are registered. Use these registered non-cars numbers and use it to connect to an individual with your passport and everything, so that when you track a car number, a plate number, you can track who owns that car. So when somebody is making a call, you can track. You have email, you have a MAC address, you have a lot of things on that camera, on that phone that can be tracked. And phone, that even whether you put it off or not, there is a CMOS camera, a CMOS battery within every phone that makes it work. And that's the reason why, even if you put up your phone, when you're on it, the clock is still the same, because the battery in it. So all you need to do is that whenever somebody is transmitting, you track. People that are giving this information, you track. I've said this several times. These are some of our area. This is where we are landing. We will track them. Anybody that is using phone is trackable, because anybody that's making a call is trackable. So if somebody is telling them, how can they sack a brigade? How can they know information about some military people that are passing one way or the other? Somebody is making calls to them. How is US not being able to intervene? The first time they got during the Chibok gas, when they said we're going to use gas mask, and by the time they get to the booth, they see all of them in gas mask. And we're in gas mask. How do they know that the US is coming to use gas to make them sleep, so that they take these gas from them? So somebody is giving them information. This person can be tracked. So that's it. And I told you several times what happened while Pablo Escobar was arrested in Colombia, in Medellin. That's the capital of Colombia. It was tracked by the U.S. The president has done everything. He couldn't do it. He went to the U.S. and said, come and help us. All that the U.S. did was to bring one communications drone to that place. And when he was making call to his sister, they tracked him to his sister's house. By the time he realized that people are there surrounding by the ground force, he wanted to pass through the ceiling to escape, and he was picked by the helicopter up there. That's all. Anything can be tracked, but in Nigeria, we are so analog. And it's not that we're analog. Some people are advising this government against these people. And that is why you find out that it's been difficult. It's not that difficult. We can track them. We can know their movement. We can know there can be somebody that track movements. Everything is possible. There are technologies that are available. But what do you do when people are not ready to develop technology? Today now, what is happening with what Olubimi Otunde has done in the airport there can be done anywhere. You put camera everywhere. You connect to the satellite, or you launch a satellite.
You've created grand stations in every state of the capital of the federation. All this money given to governor and they are using it to better their life can be used. You don't need to give it to them. Just establish it for each state. Put camera in different places, and that's it. Create a database for the state or for the country. Use NIN or BVN, whatever you want to use. Plate number, anything that can make people register. Now their picture is there, their passport is there. When they simulate all these things together, and that's it. Anybody that's making call, you know where it's making that call, and you can even record the calls that it's making. So, but when Nigeria is not, when the willpower to do it's not there, so and we are just wasting soldiers, wasting. Look at these young boys; they are not to make their future better. Look at what only God knows what will be happening to them in the bush now. And when you see the rate of these people, the way they beat the people, you use this heavy stick on human being as if they are beating animal. They can't even beat animal with such sticks. But what do we do? And that's why sometimes by the time they remove some of these people, they just go home and die because they have suffered enough. They are not eating. They beat them like hell. And some of them, they are even recording it. And yet, we have a lot of DIA, SSS, DSS, SSS. We have the innovation, digital economy, all those nonsense that doesn't amount to anything. People are just there collecting money, putting budget every day, eating the money without effect. You must see this thing happen. If government want to end this, it's very easy. Simple. All right. Let's also take this one where a report kind of leaked, and according to the report, there are purported plans to attack strategic facilities across the country, especially in Abuja, with airports, correctional facilities, and neighboring Niger State. And so security agencies said they have moved to reinforce the sites. Following this, what would you advise the government to do? We got this report first from an international media. It was more like a leaked memo from the Nigerian Customs Service that there are plans to attack specific places in Abuja, in Niger State. What would you advise the government to do ahead of time? What will I advise the government? Government is not to do anything other than advise the people to be very careful now, to be watchful, to know where they go. Or probably maybe if they can migrate and go to their villages, spending the time. Because I know that there have been a lot of warnings like this. Do you remember during what year is that? Is it 2014 when they went to sack the prison in Kuje? Maybe before that time, we learned that the military guarding those places were withdrawn. Who withdrew them? Up to today, there's no report. So before you can say anything anywhere, now you just laugh at that. Even all this military that you said that, they have been mobilized. You just said that, we went to eat. We told our boss that we were going to eat. It was when we went to eat. Somebody will withdraw them when these people are coming to attack. I said there's a coordination between some people within government and these people. You don't understand. So that's why up to today, the kidnapping that happened in Benin Kebbi, they said the military that positioned there were withdrawn 30 minutes before they arrived. So up to today, is there any report to that effect? So if somebody is coming that I know that yesterday now there's one senator in US that said Matawale should be sacked. That should be removed. That man should be removed as a minister of state for defense. So if somebody has come out and said I was the personal assistant of Matawale when he was the governor, and I was the one that used to take money to these people. I was the one that said that. So and you still keep that kind of person, and you not say you are holding security meeting, and it's even the core, the defense. So what is he doing there? Even if it's not whether true or not, allegation or not, are you not supposed to have investigated that kind of allegation and say, please, we move you from to Minister of Environment. Let's investigate. And you are not doing anything. And these people will always be holding meetings with you. So how do you expect them to end? It's not possible. Whether it's an allegation or not, at least you have not even investigated, you have not even find out whether it is true or not. You leave the man there and you are doing every meeting before him and you say you want to end the security. It's not possible. So my advice is that if you're in Abuja, now where you go to, if you want to go to market, quickly go to your market and come back. Don't go sit outside in the night, and be prayerful too, because prayer is it now. Even though somebody told me that when you go out of the country, some of the things we are praying for, you don't have to pray for it because the government has taken care of it. So it's that bad, and it's so unfortunate. Before, when you have an intelligence report like this, now you also have your own intelligence report and work against it. Maybe we are told that even the one that happened in Borno State, there's a report that these people are coming, and yet they said they are prepared, and yes, they still came. So that's why I said this one in Abuja too, I won't be surprised, except because the people that are working with them, I know it has political inclination. Government also has its own fault not be able to exercise its willpower. So it's a combination of both. And there are people that are also making money through it. So all this will combine together. People that are making money through it, that all this money goes to the people that are playing politics to discredit government so that they can also win. And also the government itself not ready to show the practical way to really put it down. It are the factors that combine together that is making this people trend like this. Also, and that is it. What do we do?
At the end of the day, they have gone to prison. They are not even afraid for anybody in Nigeria. They are not even afraid of the presence of US in this country. Like I told you the other time, the one that America told us that they did in Sokoto, there's no video till today. So even those people, we don't even know whether it was true or not. So since there's no video to corroborate, so everybody and these people will come out and say, they'll be speaking and be making jest of our president, making jest of everybody that you can't tell us, you didn't tell us. We're the one getting you, we're going to kill all your military. And they will do that video and send it. And the people will say, we don't know where they are. We don't know their location. And then I will say, I want to go and investigate them. They will still say, we don't know where they are. We don't know their location. Somebody is telling us that some people are the one brought them. We don't know their location. So it was El-Rufai that said that time that the only time a bandit repents is when he died. That bandit don't repent. But yet, the government still believe that they are repenting. Right. Is talking to us that they are integrating them. So they are giving them more power. That's just it. Let's go into politics, where President Bola Tinubu has thrown a jab at the opposition party. Quite a lot is said yesterday. First, he mocked ADC's convention, calling it a street convention and condemning their disobedience to court orders. And also he said, I am Jagaban, they can't scare me. Like I said, quite a lot he said yesterday. But if we want to put it side by side, at this point in time, President Bola Tinubu is saying the opposition can scare him. Yesterday, a spokesperson, or rather, I would say a stakeholder from the Labour Party, said all of them in the Labour Party, including Governor Alex Otti, had said they were going to support President Bola Tinubu. We have Charles Soludo of ABGA saying, oh, we're going to support President Bola Tinubu. We have Wike in and out actively supporting President Bola Tinubu, and we have ADC having its own issues at the moment. So when President Bola Tinubu is saying they can't scare me, do you think this is much more than just a political statement? Probably, is he saying the reality? Well, when you look at this, everything, look at all the political parties, does it look at any of them who is ready to scare him? Does it look at that? The one that's supposed to prepare, are they preparing? The opposition that is on ground, what are they doing? What opposition are they giving to Nigeria? What thing are they? How are we convincing Nigerians? Except that they want to send them out, and apparently they are not even saying anything again. So what is it? There are confusions everywhere. We read a lot of things. Oh, it is Atiku. They want to head here Obi. Oh, it is Kwakwanso and Obi. Oh, it is Obi and this and all those ones. So you see, ADC that everybody thought would be a very viral opposition is unfortunately the way it has ended now. Now, what happened to them now? If they can't urinate, it is APC. If they can't piss, it is APC. They can't go to toilet, it's APC. If something happened to their wives, it is APC. That's not how to play politics. If you want to play politics, you play politics. You also look at me. We are fighting. I want to look at where the area that is vulnerable. You have to look at the area that is vulnerable with me. And I want to make sure that I put my feet on the ground so that you don't need to quickly. And you have to do that. You should understand the person you are fighting with. If you want to fight, and the strategy you have to deploy to defeat him, not by all this type of rhetorics where everything is like Nigeria want to turn to one party state. You want APC to fold their hands and allow you to take the government from them. It's not possible. Now, when you know that it happens to PDP, it happens to Labour Party, and you are not even able to study this to prevent the same thing happening to you. So what do you expect? So when he's saying that they don't scare him, it's because he knows that they are not scaring him. So, and that's it. And because other people look at it now. I read this morning that the faction of Arabambi or whatever in the Labour Party said they are supporting him. PDP, the whole of PDP, they say there's no candidate. They are supporting him. I saw Oti with the president in the Aso Rock. So, and Oti, I've heard it several times that Oti is even supporting him. So what else? What again? So, and the way it works in Nigeria is this governor. Forget about this thing that people are saying that it's against the people. Which people? Which people? Now, some of us have been monitoring election for quite some time now. We know we have had a lot of people say a lot of things. At the end of the day, when they get to the point of election, they change their mind. So, when they say they don't scare, you know what he's talking about. He said, before I get to this point, during primary, it is very difficult. During election, it is very difficult. He said, now that we say, forget about these people. I know what he's talking about. And some of us also know what he's talking about. So it is the opposition that needs to really go and head their game. And like I've been saying, it is this primary candidate that will define what happens to ADC. If they miss it in terms of their combination, that's all. That's all. There's nothing. They should not come back and say it is rigging because they have a lot of media people supporting them that will say it is rigging. They have rigged the election. Election is all about strategy. If you don't deploy no strategy, you will only be crying foul and nothing will happen. By that they go to court, they find out that there's no rigging there.
So all that you need to do now is to begin to strategize. Look at what you can do. Don't forget about what noises. Forget about crowd. Crowd is the same thing. The crowd that follow this man is the one that follow this person. Don't say because the crowd is there, they are supporting you. No. They built to an election, 24 hours before an election, anything can change. And the day of election, things change too. Because these people, they understand the formula. So that is just is to strategize. Convince Nigerian why what you are coming to offer is better, because another Nigerian knows that these people are there before and they know what each of them represent. It's not that they have to convince them and say, no, we are coming with a new thing. This is what we want to offer. Not by just putting every blame. Anything that happens now, it is opposition. What do you want the opposition to do? What do you want APC to do? To be looking at you? So that is just it. Everybody is looking at them as the hope, but the way they are playing the game now, and with the combination of all the people there, we don't know how they are going to do it. But like I said, it all depends on what happens. What is their Sony formula? Is it going to be in the south, or is it going to be a little bit open? That's another thing. Then what are the combination? Is it going to be Obi and somebody, or somebody and Obi? That's another thing. Because Okwanso, Obi, Atiku, Amechi, all of them that are there, all of them want to be president. So how will it go? It is then that will define what will really happen to them. So because if I want to talk about what Tinubu is saying, what do you expect Tinubu to say? To be saying that tomorrow APC can come and take the president from me from Aso Rock, or to say that tomorrow I'm not going to do anything, I'm just looking at them? It's not possible. This is politics. I said we want to deceive ourselves. To be thinking that so that it is only when Tinubu look at it, it's not looking at them. Then we say, oh, Tinubu is allowed democracy to thrive. But when it's also planning to make sure he wins the election, no, Tinubu is strictly opposition. That's a wrong narrative. Politics is a game, and it's a game of chess. You have to think very well to outwit before you can get to the queen. By the time you defeat the king, that's the end of the game. So how to get to the king is that the strategy they are going to make, and that's what is happening. All right. So they should not be afraid that Tinubu should fold his hands and allow them to just have their way, so that they will say, oh, democracy is thriving. No, you have to also begin to see how you outwit each other. That's what everybody is doing. All this statement that is just made is also to weaken the opposition. The opposition should come out and also come out strong. Let's take this one where Diezani had said when he was in office, she was just a rubber stamp. Diezani tells UK court. Former Nigerian Petroleum Minister Diezani Alison Madueke had told a UK court that her role in approving oil contracts were largely routine, stating that major decisions were already taken before documents reached her desk. Speaking at Southwark Crown Court in London, she explained that the structure of Nigeria's oil sector meant she had limited direct control, as key operations were handled by the leadership of the NNPC. According to her, the system was already in motion before files came to me. So she added that the size and complexity of the industry made it difficult for a minister to oversee everything directly. Yes, presently she's under an investigation. She was a minister of petrol under the Goodluck Jonathan administration, and there's an allegation that $20 billion oil revenue went missing. And we have that case on and on right there in the UK. Now, she said while she was in office, she was just a rubber stamp as a minister, that whatever had to do with oil contracts and everything were already determined by the NNPCL. And even at that, the National Assembly had been inviting the NNPCL, and they've given an ultimatum of April 29. And it's like the NNPCL is also not ready to show up to clear their own side of this story. What exactly and where exactly do we go from here? Ministers as rubber stamp and big wigs everywhere. Don't mind him. You expect him to say something. During Jonathan era, everybody that worked with Jonathan asked for it. Each of them are acting like president, because Jonathan was busy at that time with second-term agenda that they couldn't even look at most of the things. So people are leveraging on that to really, in fact, the governors, everybody work on Jonathan using that second-term agenda to get it. So don't forget, it was at that time, Obasanjo left close to $60 billion in our foreign reserve. Jonathan, when Yar'Adua came, he wasn't able to do much, but it was Jonathan that the whole money was flowing. In fact, the whole money was reduced to close to 400 million. But the governor would demand this, demand that. Everybody was just bringing out the money. And that was why people like Desani now host sway in NFPC and become the president there.
But there was a time that his children, they have to do bad day from Abuja to Lagos on an airline, the chartered airline. A lot of things. So that doesn't make all this money. The NPC has become a place where it is some people that just go there and nothing happens. All of them that have been there, nothing has been happening. Kyari is just walking around now with all the billions and billions and billions in his pocket. And nobody's questioning him, nobody's asking him to do anything. And the National Assembly that is just making, they are just, they're backing, they can't bite. So, and everybody knows them that that's how they'll be backing, they have not been able to buy it. Now, if somebody can go into, and we don't know why the president also is not doing anything about NFPC, I don't know why, because they say it's a company, but they can send an auditor there. Somebody even asked, they advised the government that the way they audited central bank, that the same way NFPC should be audited, that Nigeria will be shocked in what is going on in that place. But we don't know why the president is not showing that the political will to really audit that place. Now, that place is supposed to be Nigeria good mine. The former central bank governor and now the Sultan of Sokoto will always be asking, where are the dollars from NNPC? Where are the dollars? They are supposed to begin to make our money to at least, these are the currency that is high, supposed to go down. Before the dollars that is coming is going to descend to the federation account. Except recently that the president make an executive order, the money doesn't go to federation account, it goes to different accounts, thousands of accounts, individual account, personal account. So when the Sani was there, it's like the god of the manor. He was the one in charge. All this one is talking about is lies. There was a time his bra, 40,000 pounds, go is wearing 20-something thousand pounds that's wearing everything. But people are revealing a lot of money in his kitchen, billions and billions and billions. That's what they just do there. And at the end of the day, Nigeria will be suffering. The refinery is not working. All of them is not working. The delivery did not make it to work, because when it's working, the money will not be coming. So it's the high time. I don't blame anybody. I'm not blaming him. I blame the president that leave the place for them to do the way they like by not really investigating what it is. It's high time the president put his hand in that place and know what, even the company, know what is happening there. Now, all this PIB is just put there to, the Buhari just put the thing there. They designed it for Buhari to make some people rich, and they are secondly rich. Even the OIC, the oil companies, international oil companies that are even operating there, they too don't want that place to work because they are really making the hell of money. Except now that subsidy is gone, they will come here, get our crude oil, take it to their country, refine it, and come and sell it for us. That's our own property, our own natural resources. These are the rot that is going on. Kyari has sold, so they use NMP, our crude oil, to borrow money. We don't know where to put that money to today, about $3 billion. That crude oil will just be going free of charge, without any monitoring, without any evaluation, without any reconciliation. So these are the things that's going on there. So everything the Senate said is very, very wrong. Up to today, they have not been able to collect some money from him, and it's high time they've confiscated all his property. And NFP, AICPC, AFCC, until they get to a point where they are confiscating and blocking account, confiscating properties, because the way they are doing, just take somebody to court or whatever. Thank God this one is not happening in UK. If it's Nigeria by now, there will be plea bargaining. Just give us some money, and then give maybe 10% of the money, and that will be all. We have to go beyond that. NPC government needs to put eye in NPC. If it's possible to unbundle it again and maybe change it from being a company, if it can be monitored to a Nigerian corporation, maybe that will also still be better. But the way it is now, when this man got there now, this new NPC, he was the one who wanted to resign, because when he got there and found out that what is happening here is like a secret that not be unfolded, that nobody can get into. And he said, and we don't know what to still keep in there, because they didn't want to allow him to operate, because it makes a system there that cannot be broken through. And he said he wants to resign. So it's until government really show interest there. But we don't know why government is not really looking at that place. Send auditor there, bring KPCL there to come and audit that place. And let's see what you can revitalize that place and make it a real Nigerian company, so that Nigeria will be heaping the dividends they're supposed to heap. But for all of them that will be going there, all of them, to make serious a hell of money. It's everything, gas, oil, crude, everything that goes there. There are a lot of conglomerates, companies under an NPCL that make individuals to make money. All right, let's take this conversation home this morning. The numbers to call are 0704 100 1905 or 0915 090 5905. Don't forget that you can text us on Facebook at Midas Radio 905 to be a part of the conversation. You can also text us on WhatsApp on 0915 190 5905. Hello. Hello, good morning. Good morning to you. This is Comrade Olanike Kwasolagbe speaking from Adekiti.
All right, talk to I us. want to sincerely appreciate our analyst, Engineer Bayoju, this morning. Once again, he has been so nice for his well-balanced presentation. I don't want to for him. I just want to talk about insecurity in this nation, especially the ISAH and the so-called bandits, Boko Haram, whatsoever, that are threatening to attack the strategic places in Abuja. I want the government to take note of it, that they will do it. Oh. I'm telling you, they will do it. Because I don't know, because they are not, the government is not ready to do anything. But I just pray that our people in Abuja, God will save them, especially the airport and the correctional center that they are threatening to come and attack. They will come. I'm telling you this. So Nigerian people should take time. Thank you for your opinion right there. We hope that they don't come. Hello. Hello, good morning. Good morning to you. Please, I just want to comment on the Ziani statement. I wonder why somebody should just come out and say she is a rubber stamp. What are you there for? Before this thing got to this stage, you have not ever mentioned it before in Nigeria or to the press that you are a rubber stamp. It was after got into problem. You are now letting us know that you are a rubber stamp. I think she was just using that to defend herself. They want to help Nigeria. Thank you for your opinion right there. Hello. Hello, good morning. Good morning to you. This is Mami Funkefo. I'm calling from Ushi this morning. All right, ma'am. Yes, a rubber stamp that bought bra for 15 million. A rubber stamp that bought gold for billions of naira. Yes, she says it's a rubber stamp. What an irony of life. Then me, I continue saying it time and time with that number. This government to employ mercenaries. We are fighting a guerrilla warfare. The type of war we are fighting, war from the opposition, war for the people that are making money, and the people that are giving the money for security that they are pocketing it. So let mercenaries come and deal with all these people. Then I say I advise the government. If this government comes back next time, they should carry Wike to this NNPC. Let them carry Wike to there. You see how we bulldoze all the corrupt people there. Good morning. Thank you for your opinion right there. Usman Tower says, good morning. Mr. Steve Adeyemi says, good morning in the studio. For Tinubu to talk about opposition trying to scare him, he's already scared. That's the reason the APC is using tricks and looking for... Okay, I'll come back to take that. Hello. Good morning. Good morning to you. This is Austin Ohane from Ishwakoko in Odo State. All right, Mr. Austin. You see, we have just employed this city government to probe past government, even the rest from 1999. See about our electricity. We don't see electricity that time. Now, about NPC. So the time I included was even this so that $160 per barrel. Before, the proper price was around 200 naira per liter. But now they said maybe $160 per barrel. And that's why the top price are raising. So I don't know. Let them probe NPC too. As the other man, the said. And this woman, the other said again that regarding a weekend to NPC so that she can bulldoze that place. Thank you for your own opinion right there. So that is why they are looking for every means to ensure there is no opposition to challenge them. If Tinubu had done well, which some Nigerians know, okay, they can't offer... He said a lot. Let's pick this call. Thank you, Mr. Steve Adeyemi. Hello. Good morning. Good morning to you. Yeah, this is Oluda Remlin calling from Ado. All right. So I think it's high time now that we should begin to see what they are doing, our president, what they are really doing for us. You know, the past president, even the president, they have been telling us many things. Like Barry White said, telling me this, telling me that, telling me this, telling me that. It's high time now that they should practice what they preach. We want to see improvement on Nigeria, not that after they have left, they've now been telling us that they are sorry. You're sorry for what? When you are in power, do the needful, do the right thing. So it's like, I don't know, maybe there is taboo in that presidency. Once they get there, they will not do what they are, they will not fulfill all their promises.
All right, that's how much we can take. Mr. Oludari Williams. Hello. Hello, good morning. Good morning to you. Yes, my name is DISSECT. I'm calling from Ado. All right, talk to us. When we talk about employing machineries, don't we have the machineries in this country that will fight for us? Don't we have the military? Why are our military being killed? Because of a leakage of information. Because of passing information, intelligent information to the Boko Haram. Because we have the Boko Haram in between the military. That's why all these things are happening. The government are not really ready to fight this Boko Haram of a thing. The government are not ready to fight this insurgent of a thing. If somebody will come out and tell you that a herdsman needs to hold a gun to protect his cow from the farmer, a senator. All right. And there is no question that senator. And they leave him to go away like that. Is that kind of war? Thank you for your own opinion right there. Nibot Olushola says, what will decide the next election, whether the opposition unite or Tinubu doesn't want the opposition, is the people. Those who bought 4,000 naira cement now buying at 12,000, fuel at 200 but now 13, fertilizer at 15,000 but now 50,000, data at 300 but now 800, and the victims of insecurity will decide both Tinubu's and the others' fate in the next election. Thank you so much. All right, Dr. Mrs. Olibara, thank you so much for your comments. Quite a lengthy one right there. Hello. Hello. Good morning. Good morning to you. What's your name? Yes, this is Samla. I was calling from Ado. All right, talk to us quickly. Yes, I just want to thank our president for his previous statement he had been making, especially concerning the opposition, the ADC. Now, I think that the president is now, day in, day out, realizing that there is now a formidable position. All right. The president who have, and speaking out to that extent, that some group of people are trying to thwart his efforts. Who are the people trying to thwart his efforts? All right, that's how much we can take from your end. Lucas Adetola says, my question this morning is that with all the headlines, what has the government done differently from the PDP? Thank you. Good morning to Esther. Regards the federal government that wants to reintegrate ex-Boko Haram killers to the society, I think it's a wrong step in the wrong direction. Thank you so much. Engineer Bayonjo, thank you so much for joining us this morning. Thank you very much, Esther. Thank you for having me. Do have a lovely weekend. And you too. And that's how much we can take on the show this morning. Paper Trends returns on Monday by 7:30 in the morning. Until then, I'm asking you to do your best for your country and enjoy your weekend. I am Esther Isa, saying stay with us. The submissions and opinions on this show are exclusively those of the analysts and the presenters. They do not represent the position of the station. Thank you. Midas Radio 90.5 FM, unrivaled entertainment non-stop. Midas Radio 90.5 FM. Mayi kúrò ńbẹ̀ jọ̀ọ́.
tó bá dé èèyàn rí kì í ṣọlọ́run ẹni sókun ló lè tú ṣàgbéjẹ mọ́wọ́ ọlọ́run tó sókun tó lè tú tí lóhùn òtú. mi ò pàdé òbí mi lọ́nà tó wí pé mi ò bá pàdé òbí mi lọ́nà tó wí pé mo fẹ́ ṣe lóore kan oore òkìkí kò délé kò fún nǹkan nínú ọmọ tó bí ó lè má jẹ́ mi náà máa rò wọ́n lè má fún mi mi kì í ṣàkán bí bàbá pẹ̀lú màá. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ ẹyẹ bí ọ̀kẹ́ òsì olókìtì ọ̀bọ òpé méjì nígbó kò sírò kán láwùjọ òkúta kò sẹ́lẹ̀gbẹ́ iyọ̀ láàrin erùpẹ̀ Midas Radio àwa lára àwa nìdùnnú àdúgbò. àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o àní kí láti rí o àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí láti rí àṣìmágòkè sí torí bí gíga láyé tèmi ó ṣíwájú pé ta láǹtakùn bá kú láti bí dédò ó máa tún takùn lọ dádó wàdó àwáyé àtúnwá tàwé lọ. nítorí pé I declare myself to be blues for life. torí pé mo kọrin bákà wọ́n sọ pé mo wà bákà o. mo kọrin Arsenal wọ́n sọ pé mo wà Arsenal. mo kọrin Man U wọ́n sọ pé mo United. ṣùgbọ́n Chelsea gangan lèmi ṣe. Madrid for Spain CR7 Cristiano Ronaldo kò ní bàjẹ́ Wabes CR7 ẹ̀yin bákà ẹ̀ lọ jókòó ẹ ti ṣe tán àsìkò yìí ti tán ẹ̀ lọ jókòó. Up Messi wọ́n kí mo ìwà lónìí ẹ̀ everybody náà gbádùn náà ni ẹ̀yin ti Man U ọwọ́ yín dà ṣẹ́wà ń bẹ̀ ẹ̀yin ti Man City ẹ̀yin ò pọ̀ Nàìjíríà náà pọ̀ ẹ̀kan wà lókè ni ìwọ nìkan ló wà ń bí. up Liverpool ṣẹ́wà ń bẹ̀ Liverpool ṣẹ́wà ń bẹ̀ up Chelsea ọjọ́ wa ń kó bò yín lẹ́nu jẹ́ mẹ́ta wà bẹ̀ ṣe brọ́dà mi kò ní bàjẹ́. Bismillahi mo ti dé mo ti dé. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gàdùn. Bismillahi mo ti dé mo ti dé. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gàdùn. mo gbé wọn landicap mo kọ́kọ́ gbé ngogo kò lọ mo gbé 1.5 kò work mo sá ní 2.5. Up Chelsea one goal. Ọ̀túnba Sport tó gara tán. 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 What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gara tán. àtúnjẹ́ àmọ́ kíra wa ló nípa láńtó kí òjò pálámi ọkà yọ́làlà àgbàdàgbèdè tó fẹ́ máa gbàgbé agbọ̀gìrì wò ṣe tán àjọ ọmọ gbàjà káàdì nìyẹn o kéjọ́ni lọ́wọ́ kọjọ́ni lẹ́nu òkèlè bí iyán sanwó ẹmọ́ fọkàwé yẹn kó jọra wọn àpá abilẹ̀ ti fetí kó ìròyìn eré ìdárayá eléyìí tó kọjá wọn ni wọn pé ìtàpé ìrọ̀ pé ọlọ́ọ̀lọ́kì ò dánwọ́ rẹ̀ àjọ pé kókókókó lòun agogo dúgbẹ́dúgbẹ́ ní tákèrègbè kò wá sí bákèrègbè ṣe lè tóbi tó akérègbè olè lòun agogo ní gbogbo bí ẹtí láǹfààní àtúmọ̀ fitikó gbogbo jọ́sàn gbogbo ilé epo sílé epo ọ́fíìsì tó dọ̀kàrà tó ní máa wá gbogbo bí ẹtí rédíò yìí sókè lálá tá a fẹ́ ká mọ̀ pamọ́ lógo ti wọ̀n la gbogbo ọbẹ̀ láti ń kéyẹn máa kó ojúmọ́ ma torí pé bójúmọ́ bá mọ̀ ọ̀yẹ́là tí ṣèyà ojúmọ́ àjẹpọ̀júmọ́ tó máa lónìí ojúmọ́ owó ojúmọ́ tó máa lónìí ojúmọ́ ọmọ ojúmọ́ tó máa lónìí
àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ kúlùkùlù sẹ́ òjò òròyìn fẹ́ mọ́ ti balùwẹ̀ wẹ̀sẹ̀ wọ̀wọ̀ afẹ́fẹ́ lẹ́lẹ́gbẹ́ mi lọ́kọ̀ ẹ̀fọ́fọ́ lẹ́lẹ́gbẹ́ mi lọ́sà èmi ò ní pọ́yún inú kó jẹ̀dọ̀ ya èmi àti yíta àjọlẹ̀pọ̀ àfi bí ike tó bọ́ nù náà mo ti ṣe tẹ́ mo fẹ́ mọ jẹ́lulẹ̀ òtí bí àpò ẹ̀wà òye ẹ̀jẹ̀ mọ rẹ́lulẹ̀ ìyẹ́ bí àpò yèrè mo tó ti ṣe tán ẹ̀jẹ̀ mọ jẹ́lulẹ̀ lóní kọ́ngbẹ́kọ́ngbẹ́ àfi bí ẹ̀ bá fọkàn nìyẹn o ìròyìn eré ìdárayá eléyìí tó kọjá ni wọ́n pé sàkólélé yẹ má fi wé bàtà yan ẹgbọ́ta ní òfàdígbẹ́nà fún wẹ̀rẹ̀ omi àgbàrá fojú jọ sí èwo ní oyin ló fẹ́ fi jẹ buhari lápá bẹ́ẹ̀ olúwa ò bá kọ́lé itc wẹ̀sì lásán ó làwọn bíríkìlì yà ṣe olúwa bá kọ̀ tí ó pàlùmọ́ akitiyan ọlọ́pàá bá ń sọ sọ́jà àti tàmọ̀tẹ́kàn àfi bí ìgbà tẹ̀yàn sí rí ọwọ́ lásán àjẹpẹ́sọ lè wà tàbó rẹ̀ olómùká wà láyé ẹjẹ́ àpàdùpọ̀ ká sọ pé àánú rẹ̀ dúró títí láláì àlẹ́ amúdúléláyé kẹsìrà ó dá lóko gbẹgbẹ àwọn oníwà wàwá eléyìí tó kọ mí làlábẹ́lábẹ́ ìgbà orúmọlẹ̀ sáájọ lórí ọ̀fẹ́ láti ṣètò tí ó fi dàn tí gbẹgbẹ òfin kan sí tó tún fi máa jẹ́ lágbàdo gbẹdọ̀ ní gbídíṣẹ́ ní ẹyẹ ròdòdò ó dẹ̀ máa kí pápá àfi bí ìsàlẹ̀ ẹjọ́ lọ́ọ̀fù nìyẹn o lórúkọ president general wa bàmí káyọ̀dé olúṣemire àgbáwo tí gbẹtẹ́gùn lórí transformer Fiorentino Perez ti wa èyí lápá bí gangan nìyẹn lórúkọ olúwaṣẹ́ tó tọ́pẹ́ fún mi báyọ̀dé Williams adélé ọ̀gá àgbà èyí níkànnì tá a wáyé ẹnjìníà adébáyọ̀ ayọ̀bámẹ́ adarí ẹ̀ka tó bójútó gbogbo oníṣẹ́ tá a fi gbòòsàfẹ́fẹ́ èyí lápá bí gangan nìyẹn o lórúkọ gbẹgbẹ àwọn òṣìṣẹ́ tá a jọ ń gbé òsàfẹ́fẹ́ èyàn nìkànnì alálùbáríkàyé àti gbogbo àwọn sàábé eléyìí tá a jọ ṣètò èyàn lóde lọ́ra lọ́sàrà àbí láàárọ̀ tòní lórúkọ gbogbo wọn ó ní mò ń kí yín káàbọ̀ èyàn sóde tó lórí ọ̀dọ̀ Midas òní lọ́jọ́ kẹtàdínlógún èyàn nínú oṣù kẹrin ọdún 2026 ó wá ṣe pàkídàkí pẹ̀lú ọjọ́ Jímọ̀ ọjọ́ làwọn mùsùlùmí ó yẹ ẹjẹ́ mọ́ kí gbogbo àwọn ọmọ ìyá wa èyàn nínú ẹ̀sìn Islam pé assalamu alaikum warahmatullahi wabarakatuh wọ́n ti dá mi lọ́n lọ́sùn sí èyí ní ìgboro ayé nìyẹn o wọ́n ní wa alaikum salama wa rahmatulahi wa barakatuh ó yá sí mọ́ ọjà yín tán àwọn òròyìn tó wà nílẹ̀ èyí lọ́dọ̀ ti wà nìyẹn o ẹ sáré tètè o ojú òpó Facebook o @Midas Radio 905 ẹ máa rẹ bẹ̀ yẹn ẹ lọ láìkì ẹ kọ́mẹ̀ntì ẹ wá lórí ọ̀fẹ́ láti ṣe ààrẹ ẹ bá ń ṣe bí ògùn sakitayọ ẹ ṣe bí ògùn lẹ́yìn ayọ̀ ẹ̀mí lójú Christmas Maximana àwọn yẹn náà ti wà wọ́n ti gbórí wojú òpó Usman Tawa mama Bonaza òun náà ti sáré tètè wọlé ẹ̀yin yòókù ń bolẹ̀ wá @Midas Radio 905 ó yẹ ẹ máa sáré wọlé o bẹ́ẹ̀ bá ti wá ń wọlé ẹ má tẹ̀ra yín mọ́lẹ̀ o ẹ wọlé ẹ jókòó ẹ wọlé ẹ sì dá o sáà tún ti rìn gbóró wo ìyẹn lóòrọ̀ tún ẹ junction sí junction ẹ ti débẹ̀ yẹn rá ẹ ti wọlé epo ẹ ní bá ṣe yí rédíò sókè lálá ìyẹn lábala ti bẹ̀ yẹn sáà ti dórí ọ̀kadà àwọn tèmi ti lẹ fóònù mi ti ẹ ti wọnú taxi wọ́n yín sókè lálá lápá bẹ́ẹ̀ ó yẹ ẹ máa lọ ìyẹn sọ́fíìsì ìjọba nìyẹn ẹ máa rí pápá bí gangan wọn gbọ́ torí pé wọ́n ti mọ̀ pé mo kọjá alákòófin ìròyìn àìsè mi máa lọ bẹ́ẹ̀ kú lè tọ̀ ọ̀tún bá Bernard Fagbemiro ẹ jẹ́ lọ gbẹgbẹ àwọn akàròyìn rẹ̀ dáyà kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o àfẹ́lẹ́ tó bá máa meko wọ́n lè fẹ́ fi spaghetti fa jẹnẹrétọ̀ ẹ lọ dẹ̀wò náà kíkú ló logo bí tàkúté orí ibi gangan láti máa mọ̀ sẹ́kì lọ kàròyìn torí pé mi ò rárá dájú mi ò dẹ̀ rákòókò fà ní tẹ̀ǹtẹ̀ ó yẹ ẹ̀jẹ̀ agbéra inú eré ìdárayá ẹ̀sẹ̀ kíkà ibẹ̀ yẹn bá ti bẹ̀rẹ̀ torí ibà méjì kan ọ̀nà tó bá ti gba bẹ́rẹ́ ẹjọ́ sáré gbòkùn díẹ̀ lápá bẹ́ẹ̀ ó yẹ mo bínú mo pọ́nra mo bí ko ojúmọ́ kan sàkéde kára kan just like chameleon ṣé ń jà yín tán èyí lápá ti bẹ̀yẹn nìyẹn ó yẹ pé wọ́n wá lápá bẹ́ẹ̀ ẹjẹ́ wọn wá kọ́ bá ti ń kọ àti bá ti ṣe ń kà lápá bẹ́ẹ̀ torí pé kíni bọ́lá wọn bá mi bá ti dé ó dé sínú ayé ẹ̀dá fáínálì nìyẹn ó yẹ akéwì jẹ gbogbo àwọn àkàròyìn rẹ̀ dáyà ó yẹ máa gbé wọn lọ ẹ̀ẹ́dì ẹ̀nà tó jẹ́ olúyoko èyẹ fún Anthony Joshua ó ti lórí ọ̀fẹ́ láti ṣàlàyé ó ní sẹ́ fẹ́ gbọ́ ẹ̀yin èèyàn ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ ti ń wo ìjà tó máa wáyé èyẹ láàrin Anthony Joshua àti Tyson Fury ó ní ẹjẹ́ lọ mẹ̀lẹ́mẹ̀kẹ́ dúró ó ní sẹ́ rígà yẹn kò ní hàn ó máa wáyé o ṣùgbọ́n àwọn òtí ẹ̀ tí lè sọ pé ọjọ́ báyìí gangan ó ní ìgà yẹn máa wáyé lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀ gbàgbé báwọn olólùfẹ́ àti àwọn olúyoko kódà Tyson Fury fúnra rẹ̀ ó ti ń pe Anthony Joshua pé ó yẹ àlàyé máa bọ̀ bí àjọ gbéná wojú ara wa èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o ṣùgbọ́n sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ẹdí ẹ ń sọ̀rọ̀ lánàá ó ní lóòótọ́ àti lódodo ìjà méjìlá Anthony Joshua òun ló máa lórí ọ̀fẹ́ láti jà èyẹ nínú ọdún tá a wà nìyẹn o ó kọ́kọ́ máa jà kan èyẹ nínú oṣù kẹfà ó dẹ̀ máa jà ìmẹ́ èyẹ nínú oṣù kọkànlá ọdún tá a wà ó ní sẹ́ wọ́n níjà méjèèjì yẹn ẹ mọ̀ wulẹ̀ jà tara wa kò sí Tyson Fury nínú ìjà kò sí inú ìjà yẹn o sẹ́ẹ̀ gbàgbé pé lọ́jọ́ tí Tyson Fury tó fi ẹ̀yìn
Jẹ́rẹ́ Chizora tó fẹ̀yìn ẹ̀ jalẹ̀ ó lọ rèé bá Anthony Joshua èyẹ níbi tàlàyé jókòó sí ó ní àlàyé wa o jẹ́ ká fún àwọn olólùfẹ́ ní tí wọ́n fẹ́ wò lápá bẹ́ẹ̀ torí pé àwọn olólùfẹ́ ti ń pariwo ẹ̀jẹ̀ kan má bọ̀ wá àti Anthony Joshua àti Tyson Fury ẹ̀jẹ̀ wọn kojú ara wọn ṣùgbọ́n bó ti ṣe sọ̀rọ̀ Anthony Joshua náà dá padà nígbà tí ògbẹ́nu ẹ̀fọ́ alájàfọ́ àti ìgbà yẹn ó làwọn èèyàn ti wá ń wo bó ṣe é ṣe o kí ìjà yẹn lórí ọ̀fẹ́ láti wáyé èyí láàrin àwọn méjèèjì nìyẹn o ṣùgbọ́n lánàá ẹdí ẹ̀ ní ẹ̀ wò ẹ lọ́ọ̀rẹ́ ṣe mẹ́dọ̀ ẹ ṣe jẹ́jẹ́ lápá bẹ́ ẹ̀yin oníròyìn tẹ́ ti ń pariwo bẹ́ẹ̀ fẹ́ rí Anthony Joshua àti Tyson Fury lórí ọ̀dàn oníṣẹ́ fẹ́ gbọ́ bí ìjà yẹn ò bá tiẹ̀ wáyé àwọn ò tí ì lè sọ o ìgbà tó máa wáyé gangan èyí lọ́pàá ti bẹ̀yẹ kankan nìyẹn ó yẹ pápá ó dínú eré ìdárayá tèrè sísá èyí athletics nìyẹn lánàá bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wá àjọ tó mójútó ọ̀rọ̀ eré sálàgbàláyé èyí world athletics nìyẹn ó ti láǹfààní láti kéde lánàá o ó níṣẹ́ fẹ́ gbọ́ àwọn ìwé mọ́kànlá eléyìí tí àjọ tó mójútó ọ̀rọ̀ eré ìdárayá èyí lórílẹ̀‐èdè Turkey èyí Turkey Athletic Federation eléyìí tí wọ́n fi sọwọ́ sóhun pèsè fẹ́ gbọ́ àwọn fẹ́ gba àwọn eléré ìdárayá kan àwọn ẹ̀tún òbèjì ẹlẹ́sẹ̀ òsùn kan àwọn fẹ́ gbà wọ́n wọlé èyí sórílẹ̀‐èdè tàwọn nìyẹn o wọ́n fẹ́ jẹ́ wọn gbà pàtẹ èyí lọ́wọ́ àwọn orílẹ̀‐èdè mẹ́ àjọ world athletics wọ́n níṣẹ́ fẹ́ gbọ́ ìwé tórílẹ̀‐èdè Turkey kọ sáwọn yẹn àwọn ti fagilé lápá bẹ́ẹ̀ àwọn ò ní fi àyè gba àwọn eléré ìdárayá yẹn láti fi orílẹ̀‐èdè wọn sílẹ̀ kí wọ́n wá lọ rè sáré èyí fórílẹ̀‐èdè mi lápá bẹ́ẹ̀ ṣé kí n mọ̀tàn yẹn àwọn mọ́kànlá ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ eléré ìdárayá ó lórílẹ̀‐èdè Turkey ó làwọn fẹ́ kó wọlé èyí sọ́dọ̀ tí wọ́n lápá bẹ́ẹ̀ ibi ọ̀rọ̀ wa dé dúró àjọ world athletics ni ó dá o àwọn ò ní fi àyè gbà yín o kẹ́ ẹ gbà wọn ọmọ ọlọ́mọ kẹ́ ẹ kó wọn mọ́ra lọ́dọ̀ tí yẹn lára àwọn eléré ìdárayá torílẹ̀‐èdè Turkey tí wọ́n fowókọ̀ wọn ránṣẹ́ ṣùgbọ́n tájọ world athletics táwọn ti lórí ọ̀fẹ́ láti fagilé láwọn ọ̀rọ̀ láti rí Braden Kostege orúkọ rẹ̀ wà ń bẹ Ronald Kwebo orúkọ rẹ̀ wà ń bẹ bákan náà ní Roger Stoner àti Rajendra Campbell jẹ́dọ̀ níbẹ̀ tí ń kọ́ Will Pinnock àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Favour Ofili orúkọ wọn nìyẹn o èyí àwọn eléré ìdárayá mọ́kànlá eléyìí tí wọ́n fowókọ̀ wọn ránṣẹ́ lápá bẹ́ẹ̀ ṣùgbọ́n lánàá àjọ àjọ world athletics àwọn ti kéde lápá bẹ́ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn ò ní fi àyè gbórílẹ̀-èdè Turkey láti kó gbogbo àwọn eléré ìdárayá yẹn láti kó wọn wọlé èyí lápá ti bẹ̀yẹn nìyẹn ó yẹ pàápàá orílẹ̀-èdè Turkey àwọn ti wá lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ èyí lánàá wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn máa lórí ọ̀fẹ́ láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí lórí ìdájọ́ eléyìí tí world athletics eléyìí tí wọ́n gbé kalẹ̀ níbi wọ́n ti fagilé orúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí Favour Ofili àti àwọn mẹ́wàá mẹ́ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ẹjẹ́ padà sórílẹ̀-èdè bí ẹ ti ń bọ̀ kò ní sàǹfààní fún yẹn láti máa sojú orílẹ̀-èdè Turkey lápá bẹ́ẹ̀ ibi ọ̀rọ̀ dé dúró àjọ tó mójútó eré ìdárayá lórílẹ̀-èdè Turkey wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ inú àwọn òdùn èyàn sí ìdájọ́ tí world athletics gbé kalẹ̀ wọ́n ní fúdí èyí àwọn máa lórí ọ̀fẹ́ láti lọ rèé pẹjọ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn òun làwọn máa lórí ọ̀fẹ́ láti pé èyàn lápàbẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó bóde èyàn látọ̀dọ̀ akọ̀ròyìn kan lórílẹ̀‐èdè Jamaica èyàn Keyon Reno ó dẹ̀ ṣàlàyé ó lórílẹ̀‐èdè Turkey wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ìwé ẹjọ́ jọ wọ́n fẹ́ lọ rèé bí ẹjọ́ èyàn síwájú ilé ẹjọ́ tó ń mójútó eré ìdárayá èyàn nílé àgbáláyé nìyẹn o court of arbitration for sport wọ́n fẹ́ gbẹ́jọ́ lọ bẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ bí wọ́n bá ti lè pẹ́jọ́ kòtẹ́milọ́rùn yẹn wọ́n fẹ́ pètàkó ìdájọ́ eléyìí tí world athletics eléyìí tó gbé kalẹ̀ èyí lọ́pàá ti bẹ̀yẹ nìyẹn o ọgbà bẹ́ẹ̀ ẹni tó jí ààrẹ èyí fún àjọ tó mójútó rere sísá èyí lórílẹ̀‐èdè Nàìjíríà mò ń sọ nípa tọ́nọ́bọ̀ kòkó wa ó ti wá kẹ́sì Favour Ofili ó ní ìwọ àlàyé ó jẹ́ máa bọ̀ bí ìta ò bá jẹ́ ọ ilé máa gbà ọ́ lápá bẹ́ẹ̀ ìwọ náà ló kúkú ló fẹ́ lọ àwa ò lé ọ tẹ́lẹ̀ ṣùgbọ́n lásìkò yìí o tó ti jẹ́ pé àjọ world athletics àwọn ti fagilé ìwé eléyìí torílẹ̀‐èdè Turkey kan yẹn máa padà bọ̀ èèyàn sórílẹ̀‐èdè Nàìjíríà àwọn dẹ̀ máa gbà ẹ́ èèyàn wọlé lọ́pàá àbẹ̀yẹ nìyẹn o sáà gbàgbé pé nínú oṣù karùn-ún ọdún 2025 ó ní Favour Ofili òun ló fìwé sọwọ́ pé ẹ̀wòsàn fẹ́ gbọ́ òun ò ní sojú orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ orílẹ̀‐èdè Turkey òun ló wù owó kóńdẹ̀ máa sojú èèyàn lọ́pàá ti bẹ̀yẹ nìyẹn o ṣùgbọ́n báyìí o tájọ world athletics ti wọ́gilé pèsè fẹ́ gbọ́ kò ní sáyè fún yẹn láti lọ rèé sojú orílẹ̀‐èdè Turkey orílẹ̀‐èdè Nàìjíríà àwọn ti wá pé Favour Ofili padà wọ́n ní àlàyé máa bọ̀ jẹ́ kájọ máa kọ́ ọmọ lùbọ́pọ̀ èyẹ nínú ọkọ̀ ẹgbà èyẹ nínú ikọ̀ èyẹ tó ń sáré fórílẹ̀-èdè Nàìjíríà èyí ò lápá síbẹ̀ yẹn ó yẹ pàápàá ó dínú díje bọ́ọ̀lù ẹlẹ́yẹn èyẹ lórí tábìlì ọmọ tó ń sọ lọ́wọ́ yìí ọmọ léńjeléńje eléyìí tó ń ṣe dáadáa èyẹ fórílẹ̀-èdè Nàìjíríà mò ń sọ nípa Junior Haruna ọmọ bíbí Haruna kọdùn nìyẹn o mo ti tẹ̀ lọ́mọ yẹn bọ́mbà tó bọ́mbà àná ni mo tó káfí pé ọmọ yẹn ń kópa
èyí nínú díje àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ kan èyí WTT Youth Contender Series orílẹ̀-èdè France ó ní díje yẹn ó ló ti wáyé lápá abẹ àṣàyàn gangan ó ń lábàlá àṣekágbá èyí ò lápá tibẹ̀ yẹn sẹ́ẹ̀dẹ̀gbàgbé pé nínú díje àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ kan eléyìí tó wáyé nílùú Luxembourg àmì ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ń lọ́mọ tá à ń sọ yìí èyí ọmọ ọdún mẹ́wàá Junior Haruna ó ń lórí ọ̀fẹ́ láti gbà ó gba àmì ẹ̀yẹ fàdákà ó tún gba bàbá lápá abẹ sẹ́ẹ̀wárí abala àṣekágbá eléyìí tó wáyé lánàá èyí nínú díje Youth Contender Series èyí nílùú Metz lórílẹ̀-èdè France ọmọ yẹn wo abala àṣekágbá ó dẹ̀ tún ṣe dáadáa lẹ́yìn ọ̀rẹ́ yẹn àmì ayò 3-2 òun ló fi pàdánù èèyàn sọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ eléyìí tí wọ́n jọ kojú ara wọn èèyàn lápá ti bẹ̀yẹn nìyẹn o ṣéèkì mọ́tò yẹn àmì fàdákà òun ló tún lórí ọ̀fẹ́ láti gbà láàrin ọ̀sẹ̀ kan ọmọ ọdún mẹ́wàá yìí ó ti gba àmì fàdákà méjì àti àmì bàbàkẹ́ lápá bẹ́ẹ̀ déédéé dè play jòkó síbẹ̀ ìwọ ọmọ yí táyà kọjọ́ lọ tán orí tó ń pariwo ń gbèrò ayé nìyẹn o ṣé mọ́tò yẹn Junior Haruna ọmọ ọdún mẹ́wàá ni ó ti gba àmì ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyẹ láàrin ọ̀sẹ̀ méje èyẹ síra wọn lápá bẹ́ẹ̀ bákan náà àbúrò rẹ̀ Mariam tó náà jẹ́ ọmọ bíbí inú Haruna nìyẹn o èèdà olórí ọ̀fẹ́ láti kópa èyí àbí ẹ̀gbọ́n ló jẹ́ sí Junior Haruna ìyẹn Mariam Haruna nìyẹn ó kópa ní under 17 àti under 15 categories èyí ò lápá ti bẹ́ẹ̀ sẹ́kì mọ́tò yẹn ó náà ṣe dáadáa ó fi ìyà jẹ ọmọ orílẹ̀-èdè Brazil èyí Rafael Sugumoto ó kó kéde yẹn bò lórí lápá bẹ́ẹ̀ bákan náà ó ní Yadi Idris àti Nona Luzia àwọn náà fi ìyà paná èyí lọ́wọ́ ọmọ yẹn nìyẹn o ó náà wá bọ́lá àṣekágbá Idris Loza olólórí ọ̀fẹ́ láti fìyà jẹ eyín ọ̀lápá bẹ́ẹ̀ after ọ̀lẹ́yìn ọ̀lẹ́yìn àtẹ̀gbẹ́ àtàbúrò àmì fàdákà ó làwọn méjèèjì gbà eyín ọlọ́pàá ti bẹ̀yẹn nìyẹn o ó yẹ pápápá ẹjẹ́ mọ́ sísọwọ́ iwájú eré ìdárayá bọ́ọ̀lù aláfọwọ́jù eyín sínú ọ̀pẹ̀rẹ̀ eyín basketball nìyẹn o ikọ̀ àgbọ̀já tó bẹ̀rẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà èèyàn ikọ̀ dí Tigresa tó bá ti dènà ọjọ́ 21 nínú oṣù kẹrin ó ní wọ́n máa mọ̀ o àwọn wo ni wọ́n máa kópa èèyàn nínú díje ti fẹ̀yẹ́ ti dàgbà láyé eléyìí tó wà fáwọn tí ń fọwọ́ ju bọ́ọ̀lù sí lápẹ̀rẹ̀ èèyàn lábala tó bẹ̀rẹ̀ èèyàn ò lápá bẹ àjọ FIBA àjọ tó mójútó bọ̀ láláfọwọ́jù èèyàn sínú àpẹ̀rẹ̀ lágbà láyé àwọn tí lórí ọ̀fẹ́ láti kéde wọ́n ní tó bá di April 21 ọjọ́ yẹn gángan làwọn máa kéde ẹ̀ èèyàn bí wọ́n ṣe ṣèyọ síra wọn èèyàn lọ́pàá ti bẹ̀yẹ nìyẹn o àjẹpẹ́ lọ́jọ́ yẹn òun lórílẹ̀‐èdè Nàìjíríà máa mọ àwọn ikọ̀ tí wọ́n máa kojú èèyàn nínú díje ti fẹ̀yẹ́ ti làgbàláyé eléyìí tó wà fáwọn agbábọ́ọ̀lù tí ń fọwọ́ ju bọ́ọ̀lù èèyàn sínú àpẹẹrẹ lápàbẹ́ ó yẹ eré gbẹgbẹ tẹsẹ̀ tẹrẹ ẹjẹ́ mọ́ gbéra kúsàdékúsẹ̀ èèyàn lọ sọ́wọ́ wájú lápàbẹ́ ó dínú àjẹjẹtẹ National Sport Festival eléyìí tó máa wáyé èèyàn nílùú Enugu nìyẹn o àjọ tó mójútó rẹ̀ dáyà èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ti kéde ọjọ́ eléyìí tí díje National Sport Festival eléyìí tó máa gbéra sọ èèyàn fún tọdún tá a wáyé ó bá ti di ọjọ́ 17 nínú oṣù kọkànlá November 27 ó ní díje National Sport Festival eléyìí tó máa wáyé èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́ẹ̀gbàgbé pẹ̀lú díje National Sport Festival ó ní gbogbo àwọn ìpínlẹ̀ ó ní wọ́n ti máa ń sarajọ láti máa kópa èèyàn lẹ́yọkọ̀ kéjèèjì ọjọ́ 17 nínú oṣù kọkànlá ìlú Enugu òun ló ti máa lórí ọ̀fẹ́ láti wáyé ọjọ́ yẹn ló máa gbéra sọ tó bá wá di ọjọ́ kọkànlá oṣù kejìlá ọjọ́ yẹn ló máa tẹnubodò èèyàn ò lápá bẹ́ẹ̀ eré ìdárayá bọ́ọ̀lù aláfigigbá èèyàn lórí ilẹ̀ eré ìdárayá tẹ́nísì nìyẹn o àwọn tó ṣe àgbékalẹ̀ rẹ̀ èèyàn ìdíje ti French Open nìyẹn o wọ́n ti kéde lánàá pèsè ẹ̀fẹ́ gbọ́ àfikún ti dé báyìí owó eléyìí tí wọ́n máa ṣá èèyàn nínú ìdíje ti French Open torí pé kí ni o wọ́n ní owó yẹn àfikún ìdá 9.5 èèyàn 9.5% wọ́n lò ní wọ́n fi kàn èèyàn owó tí wọ́n máa ṣá nìyẹn tá a bá ń sọ nípa ìdíje ti French Open eléyìí tó máa wáyé èèyàn lápá bẹ́ẹ̀ ó yẹ ẹjẹ́ ń jà yín tán bí wọ́n ṣe máa pín owó yẹn ẹni tó bá lórí ọ̀fẹ́ láti jáwé olúborí èyí lábala tàwọn ọkùnrin àti tóbìnrin ó máa gba 2.8 million euro òun ló máa lórí ọ̀fẹ́ láti gbà eléyìí tó túbọ̀ sí pé ìdá 9.8 òun lówó yẹn fi lórí ọ̀fẹ́ láti gbẹnu sókè èyí ju tọ́tún tó kọjá lọ bí wọ́n ti lórí ọ̀fẹ́ láti kéde ènìyàn o ṣe wá fẹ́ gbọ́ àwọn tó bá ṣepò keje àti ipò kẹta àwọn náà máa gbowó lápá bẹ́ẹ̀ àwọn tí ò bá jáwé olúborí ìfẹsẹ̀wọnsẹ̀ kankan bí wọ́n bá ti lè nà ọ́ ní abala àkọ́kọ́ àbí ẹlẹ́ẹ̀keje 75,700 pounds òun lówó tó máa gbà èyí lápá ti bẹ̀ níyà o tó bá jẹ́ pé euro ló yí ẹ̀yẹn 87,000 euro òun ni wọ́n máa lórí ọ̀fẹ́ láti gbà èyí ò lápá bẹ́ẹ̀ àjọ tó ń mójútó ọ̀rọ̀ tẹ́nísà èyí lórílẹ̀‐èdè Faransé àwọn ló lórí ọ̀fẹ́ láti kéde ẹ̀ èyí lánàá nìyẹn o ó yẹ pápápá
aago mẹ́sàn-án ó ti kù bí ìṣẹ́jú mẹ́jọ ẹjẹ́ ń gbórí wọbẹ̀ abala ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí bá méjì kan èrò yìí yapa ó tún yapa yáske èyàn sọ́dọ̀ tiwa gangan nìyẹn ó yá mo gbéra mo kú òǹbẹ̀ lápá bẹ́ẹ̀ ó yá kú òǹbẹ̀ yẹn náà pàṣẹ òpilẹ̀ bẹ̀ yẹn mọ́ ó tiẹ̀ kú òǹbẹ̀ yẹn náà lánàá wọ́n lórí ọ̀fẹ́ láti gbéná wojú ara wọn èdíje ti kazeem ọ̀wọ́sọ easter competition eléyìí tó lọ lọ́wọ́ èyàn ní pápá ṣeré maracana tó wà ní matthew èyàn lọ́dún èkìtì nìyẹn ó yá bọ̀ wọ́n ṣe kojú ara wọn èyàn lánàá ẹjẹ́ ń gbé yín débẹ̀ kí n jayín tán abala tó kẹ́kọ̀ọ́ sí àṣekágbá èyàn ẹlẹ́ẹ̀kejì tó wáyé láàrin immigration àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rọ̀nà fc àmì ayò kọ̀ọ̀kan ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti ta èyí ò lápá bẹ́ẹ̀ ọ̀rọ̀ dìgbò oníwò mi ń gbà sí ọ àfi gbàgbà gbogbo ṣe mọ́tàyà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù immigration ó ló padà fìyà jẹ ìrọ̀nà fc èyàn lápá ti bẹ̀yẹ nìyẹn o àjẹ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù immigration àwọn náà ti gbórí wọ abala àṣekágbá èyàn lápá ti bẹ̀yẹ nìyẹn o tó bá ti wá di láago 7:30 lọ́la ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù immigration wọ́n lórí ọ̀fẹ́ láti máa kojú akẹgbẹ́ wọn eléètò náà ti kọ́kọ́ wọ̀ èyí abala àṣekágbá nìyẹn o ikọ̀ wo ó ní wọ́n máa bá pàdé èyí lábala àṣekágbá ẹjẹ́ ń jayín kalẹ̀kalẹ̀ nítorí pé àjà tán ìyá àti trouble olómọ ń dálẹ̀ èyí nígboro ayé nìyẹn o bó bá ti di lábala àṣekágbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù immigration òun àti BOBFC àwọn méjèèjì wọ́n jọ máa gbéná wojú ara wọn èyí lábalábẹ̀ nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti immigration òun àti bob aago 7:30 èyí lọ́jọ́ àbámẹ́ta ọ̀la nìyẹn aago 7:30 lọ́la ó ní fẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ló máa wáyé lápàbẹ̀ ọ̀túnba bẹ́ẹ̀ náà fàgbémiro èmi náà lórí ọ̀fẹ́ láti gbórí wọlé torí ibà méjì kan wọ́n ti fìwé ránṣẹ́ àti gbàwé pé káwa náà máa bọ̀ káwa afọ́jú lóúnjẹ bó ṣe máa ṣẹlẹ̀ lọ́la èyí ní pápá àṣeré ti maracana eléyìí tó wà ní matthew ó yẹ ẹjẹ́ àjọ pàdé ń bẹ̀ ibẹ̀ yẹn ló ní fẹ́ ti máa gbéfe ẹ kú oríire for the winner ẹ kú rọ́jú for the loser òun ló máa bá dé lápá bẹ́ẹ̀ ẹnìkan máa gbadé lọ́la bákan náà ẹnìkan máa gba fìlà ordinary fìlà ó máa worí ẹnìkan adé máa worí ẹnìkan okay ó yábọ̀ gangan ló ṣe máa jẹ́ lọ́la ẹjẹ́ ń fi bẹ̀yẹn lẹ̀ pápápá ẹjẹ́ máa lọ́nù díje líìgì onípele kẹta èèyàn torílẹ̀-èdè nàìjíríà èdíje tí NLO wà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Choice FC ọ̀kan lára àwọn ikọ̀ eléyìí tí ń sojú ìpínlẹ̀ èkìtì èèyàn tí a bá ń sọ nípa èdíje tí NLO wà nìyẹn o yóò gbá ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ àkọ́kọ́ èèyàn lónìí òní òde yìí gangan òun ló máa kọjú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wonder Exchange èèyàn ní pápá àṣẹrẹ ti Àkúrẹ́ Township Stadium eléyìí tó wà èèyàn nílùú Àkúrẹ́ nìyẹn o gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ èèyàn látàgbà bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Choice inú òpin kan náà ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti wà èèyàn pẹ̀lú Adámímọ́gò FC Emalet FC Rains FC Ebu God FC Optimum FC àti Àkúrẹ́ City FC àwọn tí wọ́n jọ wà èèyàn nínú òpin kan náà nìyẹn o sáàdẹ̀ gbàgbé bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni sojú ìpínlẹ̀ Èkìtì èèyàn nínú díje tí NLO wà yàtọ̀ sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Choice FC ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Àgbànà Wonderful Academy òun àti Olú Kismet FC bí wọ́n ti wà ń bẹ̀ tí wọ́n ń sojú ìpínlẹ̀ Èkìtì nìyẹn o tó bá ti wá di lónìí ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ikọ̀ ti Choice FC òun àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wonder Exchange àwọn méjèèjì òun ni wọ́n jọ máa gbéná wojú ara wọn èèyàn ní pápá àṣẹrí Àkúrẹ́ Township Stadium bó ti lórí ọ̀fẹ́ láti wà òun ni mo jẹ́ àyín tán yẹn ó yẹ pápá ìdíje líìgì àgbọ̀jẹ́ tóbìnrin èèyàn torílẹ̀-èdè Nàìjíríà wàhálà àti làlórí eléyìí tó ṣẹlẹ̀ èèyàn láàyè àjẹta ní pápá àṣẹrí Olúyẹmí Káyọ̀dé ẹ mọ̀ pa àjànà náà rẹ̀ amẹ́nubà ló ní fẹ́rẹ́ ń jóge èèyàn lórílẹ̀-èdè náà èèyàn lórí ètò lánàá nìyẹn o sẹ́kì mọ́tò yẹn mo wí fún yín lánàá pé àjọ NWFL àwọn ò tí ì sọ nǹkan kan èèyàn lórí wàhálà yẹn nìyẹn o ṣùgbọ́n lánàá àjọ NWFL ti padà sọ̀rọ̀ wọ́n ti gbé ìdájọ́ wọn kalẹ̀ èèyàn lórí wàhálà àti pọ̀npánáyàn tó wáyé ní pápá àṣírí Olúyẹmí Káyọ̀dé stadium èèyàn tó wà ládùú Èkìtì ìgbẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì kan àti pẹ́sẹ́tà FC èèyàn ló dá wàhálà àti yánpọnyánrin ló dá àlẹ̀ lápá bẹ́ẹ̀ after all lẹ́yìn ọ̀rẹ́ yẹn àjọ NWFL wọ́n ní ó dá o àwọn ti gba ìwé èyàn látọ̀dọ̀ ẹni tó jẹ́ match commissioner èyàn fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn adarí ayò òun náà ti kọ rìpọ́ọ̀tù sọ́wọ́ wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yẹn àwọn rí gbàngbàngbàgbé o pé agbábọ́ọ̀lù méje àwọn ló dá wàhálà lẹ̀ èyàn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣé wọ́n rẹ̀ wọn agbábọ́ọ̀lù méjèèjì yẹn àwọn ò ní jẹ́ ká lọ láì fojú winá òfin agbábọ́ọ̀lù àkọ́kọ́ Teslimot Balógun agbábọ́ọ̀lù tó wọ jẹ́sí ẹlẹ́ẹ̀kẹsàn-án
èèyàn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti pèsèta wọ́n lò ń gangan lè kú ẹ̀dá ọ̀dádá tó dọ̀ tẹ́lẹ̀ kì í wá sọ nìkan o òun àti agbábọ́ọ̀lù tó wáṣọ ìgbábọ́ọ̀lù kẹfà èèyàn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù èkìtì kún ẹ̀ èèyàn búsàrí sùlíyà àwọn méjèèjì yẹn wọ́n láwọn ló máa forí ko èèyàn lápá bẹ áfítà ọlẹ́yìn ọ̀rẹ́ yẹn sẹ́ẹ̀ mọ̀ pé ń tá a bá forí ẹ̀ fàgbà irú ẹni bẹ́ẹ̀ ò lè dúró jẹ́ lápá abẹ yẹn o àti búsàrí àti tẹ̀sílímọ́ balógun òun àti búsàrí sùlíyà wọ́n láwọn méjèèjì wọ́n ti forí wọn fàgbà báyìí kọ́ lọ́ọ́ jẹ́ wọn dúró jẹ́ nẹ lẹ́bà bọ́ọ̀ ló ti wá lórí ọ̀fẹ́ láti jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ti fi òfin rẹ̀ dì wọ́n o èyàn lápá bẹ́ẹ̀ àjẹpọ̀ àwọn agbábọ́ọ̀lù méjèèjì eléyìí tí mo ká kọ wọn yẹn wọ́n ní wọn ní láǹfààní láti gbé ìfẹsẹ̀wọnsẹ̀ méje èyàn tá a bá ń sọ nípa ìdíje líìgì àgbọ̀jẹ́ tó bẹ̀rẹ̀ èyàn tó orílẹ̀-èdè nàìjíríà bó ti ṣe wà ó ní mo jẹ́ àyín tó lápá bẹ́ẹ̀ ó yẹ pápá ẹjẹ́ ń yà sínú ìdíje líìgì onípele kejì èyàn tó orílẹ̀-èdè nàìjíríà èyàn nàìjíríà national league NLL nìyẹn o lánàá wọ́n ti lórí ọ̀fẹ́ láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó kan ẹ̀ èyẹ nínú ìdíje tí NLL ó yábọ̀ ni wọ́n ti kojú ara wọn èyẹ lánàá àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó lórí ọ̀fẹ́ láti wáyé èyẹ lápàbẹ̀ ẹ̀jẹ̀ ń sáré jà yín tán torí pé àjà tán èyẹ á máa fa tó pọ́blẹ̀mù èyẹ nígboro ayé nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù First Bank èyẹ láti ìpínlẹ̀ èkó òun àti kọ́gọ́sí lọ́pàbí o àmì ayò mẹ́ta ó ní wọ́n jọ gbá sínú àwọn ara wọn ikọ̀ Solution FC ó gbàlejò ọ̀ràn Aqua United náà wọ́n mọ́lé àmì ayò 2-0 kan òun ló bá dé lápá bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United òun fìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rovers FC àmì ayò. Situated in serene environment in the majestic eighth wonder of the world is Midas Hotel. Put your head on my shoulder. The all-new and exclusive hotel. Diligence in every aspect. Midas Hotel, a sweet escape from a busy lifestyle with an impeccable hospitality. Our euphoric of peace of mind. A spacious vicinity to move your soul and body in every direction. Alongside our variety of multinational and local cuisines. Midas Hotel is located at 15 to 19 Midas Avenue along University Road, Ado Ekiti, Ekiti State. For more information, call 0813-4858-585. Come and experience the real meaning of comfort and relaxing ambience. Midas Hotel. Grand lifestyle awaits you. Hold me in your arms, baby. ẹ káàbọ̀ padà látẹ̀gbọ́ àti bẹ̀ ibi abẹ́rẹ́kọ̀ tì sí láàbàbọ̀ tì sí látòkè lọ́hùn wọn ti pè mẹ́ wọn lẹ́lẹ́mẹ̀rí ẹsẹ̀ lẹ̀ ó yá sáré lọ rèé polówó ọjà ó ti lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn àti lu àti dé ẹni bá lọ ló bá gbú ó yá pápápá ẹ jẹ́ lórí ọ̀fẹ́ láti tẹ̀ èyàn sọ́wọ́ iwájú nìyẹn o àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tá à ń bá lọ èyàn lánàá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Èkìtì United ibi nǹkan ti ṣẹlẹ̀ rí rìsọ́ọ̀tì ilé ìrọ̀ǹgì ó rọ̀ǹgì náà wò náà ó rọ̀ǹgì ẹgbẹ́ rìsọ́ọ̀tì yẹn kú ó dá pápápá ẹjẹ́ amú látàpá àbẹ́ àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ìwọ̀nba tágbára bá ká òun la máa lórí ọ̀fẹ́ láti kà àtòrí pé àwọn àti upload ẹ̀ ṣé n tó yẹ gbé náà kì í upload tán rìsọ́ọ̀tì ilé ìtẹ́ gbé wà ó rọ̀ǹgì ẹ bá ń gbé mi ẹ mú yẹn wá ókè àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá èyàn nínú Èkìtì United wà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Solution ọlọ́rẹ̀ fìyà paná èyàn lẹ́yìn ìkúlé létí àbẹ́à lẹ́yìn ìkúlé ilé ẹ̀ Aqua United náà mọ́lé àmì ayò 2-0 kan olólórí ọ̀fẹ́ láti wáyé èyàn lánàá gangan nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù First Bank òun àti gọ́ọ̀sì lápábí o àmì ayò 3-3 wọn jọta ikọ̀ Customers FC ó gbàlejò ọ̀ràn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United náà wọ́n mọ́lé o àmì ayò
ayò méjì sódò ó ní wọ́n fi nà wọ́n mọ́lù Abẹ́òkúta ìjáwé olúborí lókè ta àkọ́kọ́ èyàn fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United ó padà wáyé èyàn lánàá ikọ̀ Calabar Rovers ó fi ìyà jẹ Abakaliki FC àmì ayò kan sódò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ọ̀ṣun United òun àti Sporting Lagos àmì ayò kan sódò ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti gbá ikọ̀ Sporting Lagos olólórí ọ̀fẹ́ láti jáwé olúborí ó yá sẹ́kì wá jàyé tán pẹ̀lú bíkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sporting báwọn ti ṣe lu kọ̀ọ̀sùnmọ́lẹ́ lánàá wọ́n ti gba àgbéga o èyàn tó sínú díje líìgì àgbọ̀jẹ̀ èyàn tó orílẹ̀-èdè Nàìjíríà àwọn lọ́sẹ̀kù kẹ́nẹ́ èyàn nínú ọ̀pẹ́ eléyìí tẹ́kìtì United wà àmì ayò eléyìí tó tó 23 ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti ná eyín ò lápá bẹ́ẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Akwa United àwọn náà wà pò keje àmì ayò kan náà ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti nápa bẹ́ẹ̀ ṣé wọ́n rí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United ipò ẹlẹ́ẹ̀kẹta ó làwọn lórí ọ̀fẹ́ láti wà àmì ayò 30 ó ní wọ́n gbé jáde o èyàn nínú ọ̀pẹ́ eléyìí tí wọ́n wà lápá bẹ́ẹ̀ pẹ̀lú bó ṣe wá jẹ̀yàn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sporting àwọn tí lórí ọ̀fẹ́ láti gbàgbéga èyàn bọ́ sínú díje líìgì àgbọ̀jẹ̀ èyàn torílẹ̀-èdè Nàìjíríà ó dà sí nǹkan yín tán pẹ̀lú bíkọ̀ Sporting bí wọ́n ṣe gba àgbéga bọ́ sínú díje líìgì àgbọ̀jẹ̀ èyàn torílẹ̀-èdè Nàìjíríà yẹn á jẹ́ pé ikọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyàn láti ìpínlẹ̀ Èkó òun ló máa kópa nínú díje líìgì àgbọ̀jẹ̀ èyàn lórílẹ̀-èdè Nàìjíríà èyàn ní sáà tí ń bọ̀ ẹni kì í sáwò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kòròdú City ṣé ẹ mọ̀ páwọn wà ń bẹ̀ tẹ́lẹ̀ ikọ̀ Inter Lagos àwọn náà ṣẹ̀ṣẹ̀ gba àgbéga ní ikọ̀ Sporting Lagos nípò kẹta àwọn náà ti gbàgbéga lápá bẹ́ẹ̀ ó ti lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn láti ìpínlẹ̀ Èkó nìkan ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́ta òun ló máa kópa èyàn nínú díje líìgì àgbọ̀jẹ̀ èyàn torílẹ̀-èdè Nàìjíríà tó bá di sáà tí ń bọ̀ ó yẹ pápápá ẹjẹ́ máa tẹkọ̀ létí lòkè kan inú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray olùkọ́ni ọkàn burújà ó dẹ̀ ti ṣàlàyé ó ní sẹ́ fẹ́ gbọ́ sẹ́ẹ̀rí Victor Osimhen ìjáyà olúṣoṣo yẹn ẹ máa fi kọ̀m̀pìà rẹ̀ èyàn pẹ̀lú tani ó ní ẹ máa kọ̀m̀pìà Victor Osimhen èyàn pẹ̀lú àwọn atamátàsé eléyìí tí wọ́n gbóúnjẹ fẹ́ gbẹ́ tí wọ́n tún lórí ọ̀fẹ́ láti gbà wó bọ̀ àwọn bíi Kylian Mbappe àti àríkè lápá abẹ́yẹ nìyẹn o olùkọ́ni Galatasaray olóṣọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ sẹ́ẹ̀rí Victor Osimhen ọwọ́ tó wà lásìkò yìí orí ọwọ́ kan náà ló wà èyí pẹ̀lú Kylian Mbappe àti àríkè nìyẹn o ó láwọn méjèèjì yẹn gangan àbí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwọn yẹn ní àgbàlagbè èyí tá a bá ń sọ nípa àwọn atamátàsé eléyìí tí wọ́n mẹ́nu ẹ̀ jùlọ èyí jákèjádò ilẹ̀ àgbáláyé èyí ò lápá abẹ́ olùkọ́ni Kaburu Chidiawo àìsílẹ̀ Victor Osimhen èyí nínú ikọ̀ Galatasaray ó ní kíní yẹn ó ṣe ìpalára ńlá èyẹ fún àwọn lápá abẹ̀yẹn nìyẹn ó ní ṣùgbọ́n bí Victor Osimhen ti ṣe padà èyẹ sórí ọ̀dọ̀ yẹn tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́bọ́dì gbésòlò èyẹ lápá ti bẹ̀ ó láwọn nígbàgbọ́ báwọn ó padà èyẹ sórí ọwọ́ táwọn èèyàn mọ àwọn mọ́ èyẹ lápá ti bẹ̀ yẹn ó yẹ nù díje nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico olùkọ́ni Diago Simone olùkọ́ni yẹn ti ṣàlàyé ẹ̀ ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ẹgbẹ́ fún ẹ mọ̀ wulẹ̀ já fi gbàkànbọ̀ kan nínú Adémọ́lá Lukman ọmọ mi ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ olùkọ́ni ló ṣe dáadáa èyẹ lọ́jọ́ táwọn kojú kọ Barcelona ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ góò tí bọ̀bọ̀ yẹn mẹ́ olóògbé àwọn kọjá èyẹ bọ́ sí abala tọ́kọ̀ sí àṣekágbá èyẹ nínú ìdíje ti UEFA Champions League nìyẹn o ó ní bí èyàn bá sì ṣe dáadáa ó yẹ ká gbèrè fún lápá bẹ́ẹ̀ tó ní pé bọ́mọ ẹni bá dà káwé àṣàdé fi sí aya èyàn lápá ti bẹ̀ yẹn ó ní bó ti ṣe wà èyàn lásìkò yìí òun gbórí yẹn èyàn Fádémọ́lá Lukman agbábọ́ọ̀lù èyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọmọ mi ẹ̀lógún mẹ́dẹ́mẹ́dẹ́ èyàn lápá ti bẹ̀ ó yẹ pápápá ìdíje Europa League wáyé lánàá wọ́n ti lura wọn èyàn ní abala kẹta sí àṣekágbá èyàn quarter final nìyẹn ó yẹ ẹ̀jẹ̀ ń jà yín bí wọ́n ti ṣe lórí ọ̀fẹ́ láti gba èyàn lánàá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Celta Vigo ó gbàlejò ọ̀ràn Freiburg nàmọ́lé àmì ayò 3 sẹ́yọkan pẹ̀lú àpapọ̀ àmì ó padà jẹ́ 6 sẹ́yọkan Aston Villa òun náà fìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bologna àmì ayò 4 sódò àpapọ̀ àmì 7 sẹ́yọkan ló jẹ́ ikọ̀ Nottingham Forest ó fìyà jẹ FC Porto àmì ayò 1 sódò àpapọ̀ àmì 2 sẹ́yọkan ikọ̀ Real Betis òun náà gbélé fọ̀nù rọ ikọ̀ Braga náà wọ́n mọ́lé àmì ayò 4-7 àpapọ̀ àmì 5-3 bó ti lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn o wọ́n ti wá pé wọ́n síra wọn bóò ni wọ́n ti kojú ara wọn èyí lábala tó kẹ́kù sí àṣekágbá èyí sẹ̀mí final ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa òun àti Nottingham Forest yóò kojú ara wọn ikọ̀ Braga òun àti Freiburg àwọn méjèèjì wọ́n jọ lórí ọ̀fẹ́ láti kojú ara wọn èyí ní sẹ̀mí final ìdíje ti UEFA Europa League bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wà nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ń tàmì àmì
àtàmọ́tàsí àti balógun wọn ìyẹn ní ọ̀nà nandri mexico chitinẹ bàbá àti àgọ́ ẹlẹ́sẹ̀ rọ́bà ó ti lọ rèé ra ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan lánàá o ikọ̀ UE Cornelia olóko ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí Messi ra ìyẹn lánàá sẹ́kì mọ́tò yẹn ó rà á ní àrà tán nẹ kò ra nǹkan kan sẹ́kù gbogbo òpin ìdókòwò wọn ó ní Messi rà tán pátápátá èló ló lórí ọ̀fẹ́ láti rà wọn àti ẹ̀kọ́ yìí ẹ̀ síta ṣùgbọ́n sẹ́ fẹ́ gbọ́ ipò ẹlẹ́ẹ̀karùn-ún ok ipò kẹta ó ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù UE Cornelia ó ní wọ́n wà èyẹ nínú ìdíje onípele karùn-ún lórílẹ̀‐èdè Spain ìdíje onípele karùn-ún ó ní kọ̀yẹ́ ti ń gbá bọ́ọ̀lù bó bá lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa yóò gba àgbéga wá sí ìpele oníkẹrin bó ti ṣe jẹ́ nìyẹn o ṣé ẹ rí ibi tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yẹn wà kò jìnnà sílùú Barcelona èyẹ lórílẹ̀‐èdè Spain Messi ti ra ikọ̀ yẹn báyìí o ṣé àwárí ikọ̀ tá à ń sọ yìí ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ikọ̀ yẹn ló ṣe àwárí David Raya asọ́lé ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal báyìí àti Jordi Alba inú ọkọ̀ yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ kárí àwọn kó tó di pé wọ́n di ìlú mọ̀ọ́ká bó ti lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn sẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn àbí lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn náà Cristiano Ronaldo òun náà lọ rẹ̀ ra ìpín ìdókòwò ìdá 50 nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Almeria lórílẹ̀‐èdè Spain like Messi like Ronaldo àwọn méjèèjì wọ́n sàǹfowó tákà ẹjẹ́ ndókè náà mo fẹ́ polówó ọjà tí n bá lọ tí n bá dé àwọn tèmi lójú òpó Facebook á sáré dọ́dọ̀ wọn tá a bá kú òun bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olùyànnàná ibi à ń lọ òjìnà ibi àyà ó pọ̀ díẹ̀ lónìí ẹjẹ́ ndókè lọ́hùn mo fẹ́ polówó ọjà bí n bá lọ tí n bá dé àmọ́ tẹ̀ sọ̀wọ́ wájú lẹ́ńbẹ̀ ń wo ẹ kú kalẹ̀. ojúlówó yàtọ̀ sí gbàrọ̀ gudu irú èyí ò wọ́pọ̀ lágbègbè yìí àwọn nǹkan èlò tí fini lọ́kàn balẹ̀ ohun gbogbo tẹ́ ẹ fẹ́ ń bẹ lójú kan nílé ìtajà G Favour Multi-Concept Global Venture kò sí èèyàn tí ò nílò ohun tí G Favour ń ta yálà ní bọ́ndù ni tàbí lẹ́yọyọ alára tó tà àbí fúnra ẹni lọ́wọ́ tí ò gún pa generator television fridge deep freezer washing machine microwave blender water dispenser AC lóríṣiríṣi ó pọ̀ ńlẹ̀ ní G Favour Multi-Concept Global Venture àwọn ẹ̀ṣọ́ ilé bí àga àti tábìlì bí àfihàn ọba àwọn iná tó rẹwà lọ́pọ̀ pọ̀ yọ̀kú chandelier àwọn electrical àti electronic materials náà gbẹ̀yìn industrial ladder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó pọ̀ ńlẹ̀ jọ kódà tó fi mọ́ solar panel inverter àti battery ẹ kàn sí G Favour Multi-Concept Global Venture ní nọ́mbà 21 Okesa Street Adó Èkìtì àti nọ́mbà 8 Ojúmọ̀ṣẹ́ Erégùrù Adó Èkìtì ẹ máa pe 0803 385 6500 tàbí 0903 054 4860 G Favour Multi-Concept Global Venture gbogbo tẹ́ fẹ́ ń bẹ nílẹ̀ lóní bìbà. Àlàyé ẹja ọsàn ló ń bọ̀ yìí o. Ọmọ see her backside everything just dey shake. ọyọ kan mo ní a máa ra gabo ọmọ ẹlẹ yìí o orin tí mo ń wò ni. My backside dúró tí ń bọ̀. ọmọ ẹlẹ wá sí ibà ìjọ. fi mí lẹ̀ leave me o. ẹ wo lẹ́ ń dánwò ẹ̀yin ọmọdé wọ̀nyí mo díjú ó yẹ fílẹ̀ kíá. ẹjọ́ please rescue me. bára ẹ̀dá sóhun jàre oníwọ̀kuwọ̀ ọmọ ṣé aṣọ ló wọ̀ yìí àbí àkísà. ọ̀rọ̀ wa dọwọ́ ẹ̀yin òbí wa yìí ẹ jẹ́ ká ṣe ojúṣe wa bó ti tó àti bó ti yẹ ká kọ́ àwọn ọmọ wa lọ́kùnrin àti lóbìnrin nípa bí wọ́n ti lè gbégbé ayé tó nítumọ̀ lórí ìrìnsí wọn ibi tí wọ́n jẹ̀ sí àwọn tí wọ́n jẹ àtọ́n tí wọ́n mu bí wọn ò ṣe ní wọṣọ níwọ̀kuwọ̀ àti irúfẹ́ ọ̀rẹ́ tí wọ́n bá ń bá rìn tó fi mọ́ kíkọ́ àwọn ọmọ wa ọkùnrin nípa bí wọ́n ti lè máa bá wọn obìnrin ṣe láwùjọ tí ò sì ní dọjọ́ iwájú kí wọ́n máa ṣìwàwù láàárín ìlú iṣẹ́ dọwọ́ yín o Midas Radio 90.5 FM Ládó Èkìtì ló ṣí wa létí pé ìwà ọmọlúàbí ló yẹ ká máa wu káwùjọ wa ó lè dáa. ìgbà tó tó gbá ní ṣèbálẹ̀ àgbọ̀n mi ìran kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan ní ṣèbálẹ̀ odò Midas Hotel irú kan ṣọ̀wọ́n láwùjọ òkúta ẹyẹ tí ó ṣe bí ọ̀kẹ́ òsín nígbó ẹja tí ó wọ àrògìgbà lójú òsínlẹ̀ odò kìnìún olólà jùlọ bá ẹranko mo débẹ̀ mo bá a bẹ́ẹ̀ àyíká tó fọkàn ẹni balẹ̀ ìgbàlejò tó múnú ẹni dùn iná mọ̀nàmọ́ná oníwákàtí 24 láì ṣẹ́jú rárá yàrá tó tutù fọkàn ẹni balẹ̀ pẹ̀sẹ̀ oúnjẹ àjẹgbádùn máwọ̀ ẹni dán àjò bí ilé táwọn tó fẹ́ ìfọ̀kànbalẹ̀ tí ń gbádùn ara wọn ààyè wà láti ṣe conference ayẹyẹ àwẹ̀jẹwẹ̀mu ìpàdé iṣẹ́ àti ètò lóríṣiríṣi 15 to 19 Midas Avenue along University Road Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì láwà Midas Hotel ọ̀gá ni ẹ jọ̀ọ́.
ẹ̀yin olùgbọ́ wa nípínlẹ̀ Èkìtì àti agbègbè rẹ̀ ẹ gbọ́ o àrùn onígbá méjì ìyẹn kọ́lẹ́rà kò mọ ọmọdé bẹ́ẹ̀ sì ni kò mọ àgbà kò mọ ọkùnrin kò mọ obìnrin kójú sì má bàa rí bi gbogbo ara lògùn rẹ̀ ẹ tọ́jú àyíká ilé yín ẹ rí wípé gbogbo oúnjẹ ilé yín wà ní dídé ní gbogbo ìgbà ẹ sì rí wípé ẹ ń fi ọṣẹ fọwọ́ yín lóòrèkóòrè tẹ́ bá ti wá kéfín pé ọmọ ń ṣe ìgbọ̀nsẹ̀ ṣáṣá àbí bí ti ń ṣe ìgbọ̀nsẹ̀ náà ní dàgọ̀rọ̀rọ̀ látẹnu ẹ tètè kàn sílé ìwòsàn fún ìtọ́jú tó péye. Midas Radio 90.5 FM ló ní a máa ké tán wípé ẹ jẹ́ ká jọ dènà àrùn onígbá méjì láwùjọ wa. Màmá Bọ́láńlé Beatrice a béèrè ó dàárọ̀ o. àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí kẹ̀ a ò fẹ́ kó lọ. Tẹ̀gùn ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run ní gbogbo ẹbí a béèrè fi kéde ètò ìsìnkú màmá wa Madam Bọ́láńlé Beatrice a béèrè ní Ògúndípẹ̀ tó sùn nínú Olúwa lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún 2025 lẹ́ni ọdún 72 72 years. Bí ètò ìsìnkú náà ṣe lọ nìyí lọ́jọ́ Friday ọjọ́ 17 oṣù yìí April 17 ní ara màmá kúrò ní Èkìtì State University Teaching Hospital Adó Èkìtì ní déédéé aago 2 ọ̀sán fún line state ní ilé màmá tó wà ní zone 5 ilé anupọ̀tà behind new CBN Adó Èkìtì. Lẹ́yìn èyí ni wake up nílé màmá bákan náà láago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 18 Saturday 18th of April ní burial service ní ìjọ RCCG Fresh Fire Province 2 headquarters along Adó Èkìtì road Ìkẹ́rẹ́ Èkìtì ní déédéé aago 11 ìyálẹ̀ta. Màmá Bọ́láńlé Beatrice a béèrè afẹ́ ọ̀ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ. Ìrètí wa sì ni wípé a ó jọ pàdé lọ́dọ̀ Jésù lọ́jọ́ àjíǹde máa sùn láyọ̀ olùgbàlà níbi tí ìpínyà ò ní sí mọ́. Gbogbo ọmọ àti ọmọ ló ń kéde lórúkọ gbogbo ẹbí pátápátá. ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún ó yá pápákọ̀ ẹ̀jẹ̀ agbéra ojú òpó Facebook 99 share bó ẹgbẹ́ kínní yìí abájọ tí reaction ṣe kéré àwọn tó ń wò wá gan wọ́n kéré jọjọ tí smile ó ti ṣíà Wàsíù Suraj ok Wàsíù Monday Suraju Odò ó ti ṣíà àwọn wo ló tún ṣíà rẹ̀ Olúwaníṣọlá Akíkùgbé òun náà ti ṣíà rẹ̀ ok ẹwà tómi Fayọ̀kẹ́mi Olúwadàrẹ ìgbà àkọ́kọ́ rẹ̀ tó ń darapọ̀ mọ́ Fọlárin Elizabeth òun náà darapọ̀ mọ́ fúngbà àkọ́kọ́ Ògúnṣakídayọ̀ ó ti ṣí ẹ̀ Lálẹ́sẹ̀ Tèmídayọ̀ òun náà ti ṣí àrẹ̀ ẹ̀yin yòókù ńbọ̀lẹ́wà ẹgbẹ́ kìíní yẹn jẹ́ ó lọ ẹjẹ́ ó wọ 500 kó wọ 1000 mo tiẹ̀ ń wojú ọjọ́ kan tí kìíní yẹn máa wọ 1000 sí ẹ̀yà ok Abdulbakaro òun náà ti fọ́lọ̀ wà fúngbà àkọ́kọ́ ara àwọn new follower nìyẹn ẹ máa fún wọn látẹ̀wọ́ o ẹ̀ẹ́dẹ́gbẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣíà ojoojúmọ́ là ń mọ̀ yẹn sí ọwọ́ Ọlá Folúṣọlá pé orí mọ́ládé òun náà ṣẹ̀ṣẹ̀ ṣíà ní látàárọ̀ ẹ bọ́ kíní yẹn o Babátúndé Ìmá ẹ ṣíà rẹ̀ ọwọ́ Ọlá ṣíà kan sí ẹyọ kan mórí náà ẹ jẹ́ ó lọ lápá abẹ yẹn bẹ́ẹ̀ bá ti wá ń ṣíà rẹ̀ ẹ máa láìkì bẹ́ẹ̀ bá ti láìkì ẹ máa drop comment ẹ jẹ́ àmọ́ sọ́sọ́ wọ̀ wájú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid àwọn ti lórí ọ̀fẹ́ láti kéde báyìí wọ́n ní bọ́bá di lọ́pìn sáà ìkan nínú àwọn olùkọ́ni méjì yìí ó làwọn ò fi rọ́pò rẹ̀ èèyàn olùkọ́ni Álvaro Abelua eléyìí tó wà ń bẹ̀ lásìkò yìí wọ́n ní kan nínú jogging club olùkọ́ni kan Liverpool tẹ́lẹ̀ àti olùkọ́ni kan Tottenham Hotspur tó ń ti kọ Chelsea tẹ́lẹ̀ rí èèyàn Mauricio Pochettino wọ́n ní kan nínú àwọn méjèèjì ó làwọn máa mú láti fi rọ́pò olùkọ́ni Álvaro Abelua eléyìí tó wà èèyàn nínú Real Madrid báyìí sẹ́ẹ̀ mọ̀ pé bó ti ṣe wà báyìí ife ẹ̀yẹ kankan ò sú ọ èèyàn fún Real Madrid sàyè ikọ̀ Real Madrid ti wá ní ó dáa bó bá ti dòpin sáà ìkan nínú jogging club tàbí Álvaro tàbí Mauricio Pochettino ìkànnù àwọn méjèèjì ó làwọn máa lórí ọ̀fẹ́ láti yan èèyàn gẹ́gẹ́ bí olùkọ́ni wàhálà kan ṣẹlẹ̀ èèyàn lórílẹ̀‐èdè Ecuador ìfẹsẹ̀wọnsẹ̀ èèyàn àdúgbò kan amateur league kan ní lọ lọ́wọ́ o adarí ayò tó darí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn Javier Ortega ó jẹ́ ọlọ́ọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe mọ́tò yẹn kí ló ṣẹlẹ̀ wọ́n ń gbé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́wọ́ èèyàn ní agbègbè ti Pasaje tó wà ní agbègbè ti El Oro ó ní wọ́n ti ń gbé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣé kí mọ́tò yẹn ẹni tí ṣẹlẹ̀ owó sójú rẹ̀ ó ní sàdédé ó ń ladarí ayò Javier Ortega ó ló kàn mú ẹ̀yìn lọlẹ̀ ìyẹn lórí pápá ó ní wọ́n bá sáré sí lápá abẹ yẹn wọ́n gbẹnu sí lẹ́nu wọ́n ṣe gbogbo tó yẹ wọ́n ṣe lẹ́yìn ọ̀rẹ́ yẹn adarí ayò Javier Ortega ó ti padà jẹ́ ọlọ́run ní pé wàhálà míì náà tó ṣẹlẹ̀ ìyẹn lórílẹ̀‐èdè Egypt lórí ọ̀rọ̀ àwọn adarí ayò náà ní kí ló ṣẹlẹ̀ mò ń bọ̀ ń bẹ̀ bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wà nìyẹn ó yá gbogbo Gunners
ọ̀nàrẹ́bù àrìnká ọdún ayọ̀ ẹ kú ojúmọ́ lápá abẹ yẹn àrò gọ́nàsì ọmọ àrìnká ọdún ayọ̀ nìyẹn alfa ẹ kú ojúmọ́ o bẹ́ẹ̀ bá bá rí àsolo mẹ́kọ̀ láti housing títí tó fi dé federal poli ẹni mo kí ẹ kú ojúmọ́ lápá abẹ bákan náà ọ̀nàrẹ́bù israel adédèjì adéṣọ̀kan ẹ kú ojúmọ́ lápá ọ̀dọ̀ ti yẹn jàrú of life àwọn gọ́nàsì tó dúró tìkara ṣéke mọ́sàn yẹn ó dàbí ẹni pé orí ikọ̀ arsenal orí wọn ti wà ń bẹ̀ báyìí o èyí lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọmọ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù newcastle anthony gordon eléyìí tí wọ́n fẹ́ gbé èyí ẹlọ́pìn sáà mọ̀ pé ikọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ onílé anthony gordon ke yàtọ̀ sí ikọ̀ arsenal ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù bayern munchen àwọn náà lórí ọ̀fẹ́ láti wà èyí lórí ọ̀rọ̀ ọmọ yẹn ṣùgbọ́n ròyìn tó bọ́ọ̀dé lánàá ó ti jẹ́ ọmọ yìí à pé anthony gordon ó ti pe olúyoko rẹ̀ bóyá ẹ lọ́ mọ́ bá ń bá ikọ̀ arsenal sọ̀rọ̀ bí wọ́n bá ti ṣetán torí pé ikọ̀ arsenal olówó òun kò darapọ̀ mọ́ òun ò tí ì fẹ́ kú o èyí lórílẹ̀‐èdè england ọgbà bẹ́ẹ̀ ikọ̀ newcastle náà ti gbọ́ pé anthony gordon ó ti ń ṣẹ́jú sásẹ́nà àwọn náà ni ó dáa àwa ò sọ pé kó o mọ̀ lọ pé arsenal bá ti sanwó àwọn oníròyìn wá bí ikọ̀ newcastle léèrè pé yẹ́sà agbábọ́ọ̀lù yìí ní àdéhùn pẹ̀lú yẹn ìyẹn di ọdún 2030 wọ́n níbẹ̀ ni ó dà o èló wà lẹ́gbà bẹ́ẹ̀ bá fẹ́ yọ̀ǹda rẹ̀ ikọ̀ bí agbábọ́ọ̀lù newcastle àwọn rẹ́rìn músẹ́ wọ́n ní £100 million ó làwọn gbà ń tàwọn o ikọ̀ tí ò bá ti lè tẹ̀wọ́ kó yá a máa lọ kó fi agbábọ́ọ̀lù àwọn lẹ̀ ṣùgbọ́n kọ̀ eléyìí tó bá fẹ́ ra agbábọ́ọ̀lù yẹn ó gbọ́dọ̀ ṣetán láti tẹ £100 million bẹ́ẹ̀ bá ti lè tẹ̀ ẹ máa lọ́n ti yẹn ó yẹ pápápá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù arsenal ọ̀dọ́ wọn náà mo wà asọ́lé wọn tẹ́lẹ̀ rí alex maniga ó ti lórí ọ̀fẹ́ láti jáde láyé ọmọ ọdún 48 èyí 48 years ó ní bọ̀bọ̀ yẹn ìrọ̀lẹ́ àná ló jáde láyé o lẹ́yìn ìjàmbá ọkọ̀ eléyìí tó lórí ọ̀fẹ́ láti ní ṣé mọ́tò yẹn wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọ́n ti fi ń sọwọ́ sí àwọn olólùfẹ́ àti àwọn alákòóso èyàn nínú ọkọ̀ tí arsenal bákan náà wọ́n ń fi ọ̀rọ̀ sọwọ́ o èyàn sáwọn mọ̀lẹ́bí arákùnrin eléyìí tá a dákọ̀ rẹ̀ yẹn ó gbà ó yẹ ẹ̀sùn sọwọ́ iwájú bernardo silva ó kéde lánàá ó lòdì láíláí pọ́ngbá tó bá ti di òpin sáà òun ò fi ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù manchester city òun ò fi wọn lẹ̀ sọlájáwé olùsì ẹ kú léde bernardo silva o àwo ti lọ́nu ọ̀gbẹ́ni gbẹ̀ngà ọmọ ní yìnyín fuji scorpido ìjàkíjàkí wa ìgbà ńládogi of sport ọgbọ̀nà túkú wà ẹ kí àwọn aráalé. a kí àwọn olólùfẹ́ wa nìkan ní Midas Radio pé a kú ojúmọ́ àdẹ kú ojúmọ́ àdẹ kí àwọn ìyàwó anúlẹ̀sìn kejì pé a kú jímọ̀ lónìí o. ok ẹ ti kí yẹn tán èmi ti àròwọ́ yẹ́ fi orin ọpẹ́ wọlé ni torí ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè mí pé kí ló ṣẹlẹ̀ lẹ́yìn fuji scorpido ń kọ́ mi èmi ò mọ oríṣiríṣi ìròyìn la gbọ́ àwọn kan ní wọ́n ti yín mọ́ lé ni àwọn kan ní àwọn wá lé yín ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá lè sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ tí ò lè sọ lójú ẹ̀ ìbẹ̀rẹ̀ kínní kan ní kí n mọ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ àwọn kan ní àwọn délé yín àwọn bálẹ̀kùn yín títì àwọn tó sọ́nà wà lẹ́gbẹ̀ẹ́ yín báwo wọ́n ní àwọn tilẹ̀kùn wọ́n làwọn abẹ́ ṣe investigation ní àdúgbò pé wọ́n sọ pé àwọn ọmọ mi ni wọ́n tilẹ̀kùn mi ní ọgbọ̀nà ṣúkú tí èmi mọ̀ kì í rìnrìn bòró kì í sì àwọn kan náà sọ pé ọ̀gbọ̀nà ti sùn lọ àwọn ọyàn ẹ mọ̀ wọ́n àwọn bọ̀dá oníbàtà lókè èmi ò ní dáko èèyàn mú ewa bọ̀dá tí ń ṣe bàtà lókè bọ́là àwọn náà sọ bẹ́ẹ̀ pé ọ̀gbọ̀nà ti sùn lọ Mr. Olúwàgbèmí Adáramọ́lá àwọn kì í yín káàbọ̀ wọ́n ní Mr. Legredo ẹ káàbọ̀ padà láti inú bí wọ́n fi yín sí bóyá ìtẹ́ pé wọ́n kọ́ yín sí. àṣà àwọn iṣẹ́ kan lọ ni àbẹ̀lọ gbaṣẹ́ orin kan ní òkè òkun so gbogbo ìrìn ẹ̀ láàrin lọ. ẹni pè lókè òkun ẹ wá kọ́kọ́ lọ sí ìgbẹ́rì ọlọ́kọ̀. ìrìn ẹ̀ láàrin lọ so àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́ tí ó ti mú yes. all right ògùn wa ń dé bá mi Olúdélé ó ní kí n bọ̀ kí Mr. ọ̀gbọ̀nà ṣúkú padà ẹ káàbọ̀ sórí ètò ọ̀gbẹ́ni Akínábí Adéwálé ẹ̀yìn náà ẹ kí àwọn ará ní. tẹ̀blé ó ti tó ó tó jèrè ó tó mo fi Ọlọ́run bẹ̀yìn láàárọ̀ yìí ẹ fi ètò ilẹ̀ fún mi gbogbo wá sí ibú tẹ bá fẹ́ ṣe ẹ lọ ọjọ́ Ọlọ́run sì tó mú yín ẹlẹ́ẹ̀ni ráyè lọ bí ibi òkú lọ́la tẹ́ ti rákà àjẹlẹ fẹ́ lọ gbogbo wá sí tẹ́ bá ṣe ẹ fi yán lẹ̀ síbi òkú ìyá ní àyè wá gbogbo tẹ̀blé tẹ fẹ́ mọ̀ kó lórí ẹ̀. a kí gbogbo jàmọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà. àní ẹyọ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wàásìkò ohun wàásìlẹ̀ tó ń lò yìí sì ń bí mi nù. ok àwọn sobe láìmínà ṣètò ní ìrọ̀jì ń bí. ẹ ní sùúrù Mr. Ọ̀gbọ̀nà ẹ bá ń pe àwọn security wọ́n máa ní láti bọ́ńdù máa yín kúrò mo ní mi ò fẹ́. ok o a kí gbogbo àwọn aráalé káàkiri ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tí ẹ ti ń gbọ́ wá fún ti àárọ̀ tó ní pé a kó ojúmọ́ mọ́ ojúmọ́ aláyọ̀ lónìí a jẹ́ fún wa òní ọjọ́ ẹtì ire owó ọmọ ẹ̀kú baálé ọ̀rọ̀
ayé òní tìkú òní àkàkà wa lọ́la inshallah o lọ́la bisimilayi ramani rọ̀yí alihamdulilayi rọ̀bìlì alamin bógo tí ń jẹ́ tó lọ́wọ́ ká kọjá abẹ orí torí àkókò wa mi ò ní ká kọjá abẹ káwọn tó bá fẹ́ ní ẹ̀kọ́ nínú ìmọ̀ kí wọ́n wá sí ilé kéwọ́dọ̀ wa àríkè ọmọ jẹun yín rèé o sheik akínlábí adéwálé tí mo jẹ́ gumi sport èmi náà ni ṣífù mọ̀mú tèmídìrẹ nílùú ìbàdàn tí mo sì tún ní ọ̀rẹ́ tó jẹ́ ṣífù mọ̀mú ti cbn ìyẹn kúnlé àbèrè bí ògo tí ń jẹ́ ti ọlọ́run màá rọ́wọ́ sí níta gbangba níkẹrẹ́ lọ́sàn-án ọ̀la látàtàn bá ṣe bẹ́ríà màá wá padà wá rọ́ ti ẹ̀yìn cbn ìyẹn ní sátidé mọ́jú sunday kí n tó kúrò ń bẹ̀ ó di àárọ̀ tuesday masalam. kí ló mọ̀ sí ní onílé àárọ̀ tuesday. a jẹun bẹ̀ náà. nígbà ọmọ olóòkú gan bá ti parí ikùn ẹ̀yin wàá jókòó bẹ̀. ìyókù egungun màálù náà lọ́ràn. mo sọ ní ìjẹta mo ní ìyá tó bí yàyà kúnlé àbèrè ìyẹn mariana àjọkẹ́ àbèrè oníyà tó bí yàyà kúnlé àbèrè mùsùlùmí ni wọ́n tí n bá ṣojú tí mi ò bá sẹ́yìn a jẹ́ pé aláìdáa ni mí mi ò ní sọ jù báyẹn lọ yòókù di alẹ́ ọ̀la mọ́jú ọ̀túnla títí lọ dùjọ́ tí mo ní kwẹ́sà kan fún yín sà ok kí ni sà relationship ẹ̀yin àti ìyá tó bí ìyá kúnlé àbèrè. ẹ ṣe ní Lágelú grammar school nígbà tí mo bẹ̀rẹ̀ ìyá kúnlé àbèrè àwọn náà ta yúnífọ́ọ̀mù tí mo fi wọ school ìyá kúnlé àbèrè. bẹ́ẹ̀ ni mo sọ fún yín àwọn náà ta yúnífọ́ọ̀mù gbà yẹn ọjà agbági náà ti ń taṣọ ní Lágelú. bẹ́ẹ̀ ni ọjà agbági náà ti ń taṣọ gbà yẹn mo dẹ̀ lọ bá wọn direct mo ṣe ń sọ̀kalẹ̀ wọn gba owó aṣọ yẹn lọ́wọ́ mi so tó bá wá sọ pé ìyá kúnlé àbèrè tún wá kú ó yẹ kí n ṣojúṣe mi ń bẹ̀ ok eventually ìyá kúnlé àbèrè ló ṣe yín lóore ẹ wá fẹ́ san fún ọmọ ok ó ti yé mi ẹ já bẹ̀rẹ̀ ètò àwọn èèyàn ti kí yín lọ lójú òkú Facebook. masalam ẹ ṣe gan o. ẹ jẹ́ nǹkan tí wọ́n kọ́ wo ni ma abẹ́wò ẹ jẹ́ nǹkan tí wọ́n kọ́ Olúwadáre Christiana ó ní Ọ̀túnba sport ẹnẹ gbogbo oyè tí mo fún Negredo yìí ṣé kò ti pọ̀ jù fún báyìí náà ẹbí rẹ̀ ó ń kárì rẹ̀ torí kéde fẹ́ pọ̀ jù fún àdéhùn Samuel Bámidélé ó ní kí n rán Gumi sport kí n ràn lọ ibi tí ó ti lọ kọ́ ẹ̀kọ́ ń pa ẹjọ́ kí ló kàn mí kí ni tèmi Mr. Àríyọ̀ ẹ̀yin náà lè ràn wọ́n ṣe ti gbọ́ ẹ ṣe o tí Ismail ní ẹni tí ò bá lọ ìdé Mr. Negredo àwọn kì í yín káàbọ̀ Claus Juice chief wọ́n kí chief máa mọ̀ Sheriff Abẹ́fẹ́ Yọlá wọ́n ní Akínlábí ok Ọbádìméjì Olúwaṣẹ́wọ́ heritage wọ́n ní upgunners ní ó ṣe kẹ̀ Jẹ́gẹ́dẹ́ Táíwò ojú òpó Facebook kún ó kún mana ok Adéọlá Chasawo ṣèyí náà aláṣẹ manafu tó kárí ọlẹ́ ó ní you are very correct ambassador ok Alabi Gabriel wọ́n ní Mr. Ọgbọ̀nà àti Mr. wọ́n ní wọ́n ń kíyìn ok ọjọ́wọ́ ẹ jẹ́ kárí ojú ẹ kò sẹ́ni kẹta ń bì àwa mẹ́ta ok Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ àwọn tó wà pẹ̀lú wa nù àwa mẹ́ta tá a wà studio náà lẹ ti rójú wa yìí ṣé ẹ ti gbọ́ Mr. Alabi àbí Mr. Òkè Olúwadáre Olúwọlé Ògúnwọlé alága àjọ pífà wọ́n ní Akínlábí ò ní pa àwọn kò lè pa yín kí ló fẹ́ pa yín sí kò sí kú lójú ẹ̀yìn Gbẹ̀ngà onílé owó ó ń kí Mr. Negredo ẹ jẹ́ bẹ̀rẹ̀ torí ìjọba àkókò ọjọ́ ti lọ alóúnjẹ Ọpẹ́yẹmí Àlóńsò Adánrí àwa náà nífẹ̀ẹ́ rẹ o ikú ò ní pa fún wa kò ní pa àwa náà fún ọ ajá ìjàmọ lẹ́yìn ẹkùn mo ti fẹ́ máa ka sáàmù Àlóńsò rí mi lẹ́yìn ètò àwọn àṣàyàn sáàmù kan wà téèyàn máa ń kà fún mi ọ̀dẹ́ni Gbẹ̀ngà ọmọ ní Negredo orílẹ̀-èdè Egypt láti bẹ̀rẹ̀ ok ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sporting wọ́n ti gba ìgbéga bọ́ sínú òdíje league àgbẹ̀ ọjọ́ bó bá dọjọ́ Monday ẹ fi ọ̀rọ̀ Èkìtì United nílẹ̀ lónìí ọjọ́ Monday láṣẹ àṣekágbá review àyè ó sì wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ náà láti dá sí i bóyá fún ìṣẹ́jú 5 àbí 10 àwa ó sọ èrò tiwa ojú wo la fi wo sáà tó kọjá kí ni ìrètí wa fún sáà tí ń bọ̀ kí làwọn ìgbésẹ̀ tó kù tá a fẹ́ gbé ẹ̀yin náà ó wà á lórí ọ̀fẹ́ láti sọ tiyín bẹ́ẹ̀ bá tún wá kọ̀ tẹ́ ẹ̀ dá sí lélẹ̀ ẹ̀yin lè mọ̀ àṣùgbọ́n náà mẹ́tò bẹ́ẹ̀ ṣe dá sí ọ̀rọ̀ Èkìtì kan ìlànà a sì dúpẹ́ pé àìmú ẹnu lé ẹnu wa torí kálá agbébẹ bí adání tá a sọ̀rọ̀ ó ṣeéṣe káwọn ará abígbèrú àlátẹ̀yìn ṣùgbọ́n ariwo yẹn pọ̀ bá a ṣe ń sọ lórí afẹ́fẹ́ òun là tó ń gbé súnmọ́ra wa lójú òpó ayélujára náà àjọ NWFL náà wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ ilé wa láti máa gbá nǹkan wa lọ àwọn agbábọ́ọ̀lù méjì ni wọ́n ní kan lọ ìkàlọ́dọ̀ ọ̀tíà
ìkan lọ́dọ̀ àwọn aráabí èèyàn wọn tẹ́ a lọ́rùn. báyìí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sporting ti gbàgbéga ó di ikọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti ìpínlẹ̀ Èkó tí ó gbá líìgì orílẹ̀-èdè Nàìjíríà àgbà ọ̀jẹ̀ ní sáà tí ń bọ̀. yóò yà yín lẹ́nu pé ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí kankan tíjọba nínú wọn aládàáni làwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀gbẹ́ni Gbénga Ọmọnìyí. Àtọkùn inú mi dùn gbà tí mo rí ìròyìn pé ikọ̀ Sporting Lagos ló ṣe kíni ló padà gba àgbègbà àgbà à ń sọ kíní lọ́sẹ̀ tó kọjá pé èmi rí pé Sporting ó ṣe kó na Ọ̀ṣun United mọ́lé pé a lè máa wò pé Ọ̀ṣun United ń jàjà pé òun fẹ́ lọ sí relegation ṣùgbọ́n a mọ̀ pé tọ́wọ́ bá kanwọ́ a rí pé lóòótọ́ dẹ̀ ni pé ikọ̀ Sporting náà padà ṣe kíni ó padà gba àgbègbà. Ìkan tí mo kàn tẹ̀ dùn sí ni pé ìpínlẹ̀ Èkó pé ikọ̀ mẹ́ta tó wá láti ìpínlẹ̀ Èkó ikọ̀ aládàáni ni adẹ̀ ń rọ àwa náà tọ́lọ́run ṣẹ́gun ọ̀la fún nípínlẹ̀ Èkìtì náà pé kò sí kan tó burú náà pé táwa náà bá dá ní ikọ̀ táwa ní ikọ̀ náà tó yẹ pé bí ikọ̀ méjì mẹ́ta náà tí àwọn náà ń gbá Nigeria League ní ìpínlẹ̀ táwa náà wà pé gbogbo wọn náà kan gba lórí Yẹmí Káyọ̀dé stadium adẹ̀ rí pé oníkànṣẹ́dọ̀ báyìí tó wà ní ìpínlẹ̀ Èkó pé ní sáà tó ń bọ̀ stadium sọ pé ABC ni ikọ̀ mẹ́ta yìí pápá kan náà ṣe kí ni lọ́jọ́ ń lò èmi rí pé kì í ṣe pé ọ̀sẹ̀ yìí mi rí kọ̀ọ̀kan wò ọ̀sẹ̀ tó ń bọ̀ pé ilé mo jòkó sí rárá àwọn náà ń bẹ àwọn tó pé Ọlọ́run ṣẹ́gun ọ̀la fún náà nípínlẹ̀ ìpínlẹ̀ Èkìtì náà pé gbogbo àwọn bí ikọ̀ tí àwọn náà ń gbá bí NNO tó ń gbá ikọ̀ tó pé kò tí ì mú yẹ́sì tó táwọn náà ṣe kí wọ́n máa kówó lé lórí kò sí ikọ̀ tó burú náà pé àwa náà níbi ikọ̀ 4, 5, 6 nípínlẹ̀ ta wà yìí. àwọn olùkọ́ni tán tiẹ̀ tí wọ́n mẹnu ẹ̀ wọ́n pọ̀ dáadáa lẹ́sẹ̀ kúkú nípínlẹ̀ Èkìtì ìwọ náà àtọ́lọ́ ń ṣègi ọ̀là fún láwùjọ mo kàn nú àwọn olùkọ́ni ìmọ̀ra kò pọn dandan kó jẹ́ pé ẹsẹ̀ máa wọ́ ọmọ kí àdúgbò àwọn ọkọ̀ wà tí wọ́n ti exist tó yẹ pé olùrànlọ́wọ́ náà nílò ìwọ náà pé àwọn olùkọ́ni ìjókòó kó yá ẹ jẹ́ ń jẹ́ CEO kọ̀ yín kí n máa fowó tì yín lẹ́yìn ẹsẹ̀ tíráyà ẹ káwọn agbábọ́ọ̀lù jọ kò sí ní tó ní káwọn náà nínú ìdíje ti lígì onípele kẹta báyìí NLO ikọ̀ mẹ́ta ni ó kópa láti ìpínlẹ̀ Èkìtì borí bábà kan náà wọn náà ṣe tó bá bọ́ sí NLL àjẹpáwa náà oníkọ̀ méjì ní NLL lisa ti ń bọ̀ náà ṣé ẹ rí ọ̀rọ̀ pápá àti ẹ̀dẹ́tẹ̀ mẹ́nuba ọ̀gbẹ́ni Gbénga Ọmọnìyí oní ọ̀tún líìdì wá sí nǹkan kan tá a sọ lọ́jọ́ Monday pápá àṣírí ẹyọ kan ni ó gbàlejò fẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta líìgì obìnrin wà ń bẹ̀ o a máa rí líìgì onípele kejì àríkọ̀ tí ó gbà láti ìpínlẹ̀ Èkó náà o pápá àṣírí oníkànnì náà gbogbo wọn ń lò ara ń tààtò mẹ́nuba lọ́jọ́ Monday ṣé kìí ṣe ìpèníjà rèé fúnjọba láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe àwọn pápá àṣírí yòókù kó mọ̀ bá wá di pé iṣẹ́ ó wọ pápá àṣírí ìlọrùn sábà pé sàtà wáyé àti ní situation tó ń sún àwọn fẹsẹ̀wọnsẹ̀ kan kí fẹsẹ̀wọnsẹ̀ kan lè wáyé àti ní situation tó gbàkànlá aago kan gbàkànlá aago mẹ́ta gbàkànlá aago 5 kí fẹsẹ̀wọnsẹ̀ sá lè wáyé náà ni bó bá dọjọ́ Monday a mẹ́nuba ọjọ́ Monday kan náà a tùsùn désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ Èkìtì United ẹja àfihàn sí Olúfimọ́ ọ̀nà pọ̀ láàárọ̀ yìí ọ̀gbẹ́ni Akínàbí Adéwálé lórílẹ̀‐èdè Egypt wọ́n pe adarí ayò kan bẹ̀ pé ẹ máa bọ̀ ẹ wá bá wa darí ìfẹsẹ̀wọnsẹ̀ Zamalek àti Pyramid FC adarí ayò ní Ọlọ́run ò ní jẹ́ òun ò darí bọ́ọ̀lù òun ti ẹ̀fẹ́ rest àwọn alákòóso ni kí ló ṣe yín ẹ sí ìkíni Ọlọ́run ò sí òun kàn fẹ́ rest irú rest ajá àràbùkà wo nu adarí ayò yóò dáhùn o ó yarí kalẹ̀ pé rárá o òun ò ní darí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ọ̀rọ̀ yìí ti wá di fàákájà àwọn oníròyìn wọ́n lọ rèé bá adarí ayò yìí wọ́n pè sẹ́yìn pé wá kí ló dé tẹ́lẹ̀ ní darí ìfẹsẹ̀wọnsẹ̀ adarí ayò ní sẹ́ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ tán gbé fún yìí páńpẹ́ ẹkú ni ó ní àkọọ́lẹ̀ ẹ̀kọ́ Zamalek àti Pyramid kò dáa ní àwọn méjèèjì ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ẹ máa ń gbóná jẹjẹ ní dẹ́bì ìbùkún ni ó sì rèé àjọ FIFA ti kọ́kọ́ òun lẹ̀ máa ra àwọn adarí ayò tí ó lọ fi ṣe ti World Cup sẹ́kọ̀ wọn adarí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí kùdìẹ̀kùdìẹ̀ wá wáyé bẹ̀ kí FIFA wá fa ọkọ̀ tòun yọ òun ò lè ṣe o bí wọn bá ti rí ìfẹsẹ̀wọnsẹ̀ míì tí wọn ó gbé fóun ìfẹsẹ̀wọnsẹ̀ Pyramid àti Zamalek ẹyọ ọkọ̀ tòun kò ń bẹ̀ bí ìgbà tí àjọ tó mójútó líìgì lórílẹ̀‐èdè Egypt tí wọ́n mọ̀ọ́mọ̀ fi ìfẹsẹ̀wọnsẹ̀ ń dẹ pàkúté ekú lẹ̀ fóònù ẹgbọ́ ó ṣe di pàkúté ekú. ẹ ṣe Ọ̀túnba torí bá a ṣe ń tá a bá ti ń sunkún àmọ́ rí iná gẹ́gẹ́ bí òwe àwọn àgbà ẹ mọ̀jà àtànra wa ọmọ ọ̀dọ́ náà dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara ẹ̀ ni lákọ̀ọ́kọ́ náà bóyá ìgbà àkọ́kọ́ ni tí wọ́n á kọrúkọ ẹ̀ mọ́ ara àwọn tó máa rẹ́fù ní World Cup tí ò tí ì nírú àǹfààní òun rí. ẹ wá ní pé kó lọ rẹ́ẹ̀fù ìdíje kan ní ilẹ̀ Egypt lọ́hùn tí àṣemọ́ṣe bá wáyé ń bẹ̀ kò ná FIFA ní nǹkan kan láti yọ orúkọ ẹ̀ kúrò bí ìgbà tí wọ́n kàn kúkú bá tiẹ̀ mọ́gi jẹ́ tó bá ṣèmí náà ni sà nǹkan tí màá ṣe nìyẹn o tá pé kì í ṣe pé FIFA ti kọ orúkọ ẹ̀ mọ́ra àwọn tí ó lọ rẹ́ẹ̀fù ní World Cup ni ẹ rí i pé ọwọ́ kan ni ó lọ ìpè ní nǹkan tí ó ti tán pè sí ojú ẹsẹ̀ lálọ́ tá lọ rẹ́ẹ̀fù ń bẹ̀ bọ̀ tó ti mọ̀ pé àkùdé lẹ́fẹ́ fi kíní pápá ẹkú ni
nígbà tó bá rẹ́fù bóyá ó ṣáìdì ibì kan ju ìkan lọ tí FIFA pa lọ ń padà worú nǹkan yẹn tán wò pé àṣerú ẹni tá a fẹ́ mú lọ sínú ìdíje àgbáyé ni tí ó lọ kẹrẹ̀ bá aṣọ wa abẹ́tà ló fi tètè ya àyẹ̀ bó ṣe mí náà èmi náà fèjì ká yẹ sílẹ̀ ni o tí mi ò rí nǹkan tó ṣe tó burú bẹ́ẹ̀. ọ̀gbẹ́ni gbẹ̀ngàn ọmọ ní ìnẹ̀gẹ́dọ̀ bí adarí ayò bá dára ẹ̀ lójú lóòótọ́ àtọ́ dára ẹ̀ lójú iṣẹ́ ìyẹ́ mi jẹ́kẹ́ èmi rò pé kò yẹ kó sí wàhálà lórí ọ̀rọ̀ àbí. atọ́kùn èmi rí i pé adarí ayò yìí okòkù iṣẹ́ yìí ò dá lójú ni bẹ́ẹ̀ ni pé bá ṣe wà ní yàrá agbára yìí pé kán wá kó àwọn mẹ́ta yìí kúrò níta wáyé pé kán kó wa lọ sí ìkànnì míì bá ṣe dúró yìí pé káwá sọ̀rọ̀ ńbẹ̀ ṣáwa ni pé ara o àsọ ńbẹ̀ ni o àfẹ́ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ tá a ti ń sọ bì kan tó lè má mú jẹ́sìn bẹ́ẹ̀ èmi rí i pé ó kì í tán máa fún un pé ó dé World Cup mú gan pé kán máa fún un ní ìdíje tó wá láàrin Argentina àti Brazil àwọn méjì a mọ̀ pé ọ̀tá o àwọn méjì wọn rí àwọn sójú ṣáà ní pé òun ò lè fọn Brazil àti Argentina ní àbá náà ò lè fọn France àti Nàìjíríà èmi rí i pé. ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí ó tá lò ní tí wọ́n fẹ́ lò ní World Cup ó ṣeé ṣe kó kí àwọn kọ̀ọ̀kan mọ̀ sí nínú ìdíje tí wọ́n ní kó wá rẹ́fù fún yìí tó bá rẹ́fù tòótọ́ tó ṣiṣẹ́ iṣẹ́ tó bá fìsí igun kan àwọn igun kejì ò ní gbà ẹ mọ̀jà tanra wa. tó bá mọ sẹ́yìn ní sẹ́nà kò yẹ kó o fi sí igun kan. kì í ṣe fífi ní ìwòye àwọn tó rẹ̀ fún ni. wọ́n pè gan pé ó náà ò lè fọn ìdíje gan ó yẹ kí fàgàn kọ́kọ́ jọ orúkọ ẹ̀ pé ọ̀n fún ẹ̀ níṣẹ́ iṣẹ́ náà líìgì tó ń fọn tẹ́lẹ̀ ni líìgì náà ti rí ẹ lọ́n fi pẹ́ sí àjọwọ́ ẹ lọ́n fi pẹ́ sí World Cup pé kó wá dáadáa yòó ní World Cup wọ́n wá pẹ́ líìgì ń padà pé ókè o wàá fọn o dẹ́bì ni àrípé ìdíje tó yẹ pé ó máa lágbára ni owó gan dẹ̀ rí pé ìfù gan pé fífà gan pé gan ẹkínú ẹ̀ dùn pé tẹ̀mí kan ṣe kíni kan tí lè pè mí lẹ́yìn lọ́jọ́ míì pé màá lọ fún máàcì ó wá ní pé ara o èmi ò lè fọ́ o. ṣé ẹ mọ̀ pé ní England báyìí àwọn rẹ́ẹ̀fù kan wà tó jẹ́ pé tán bá ti jẹ́ pé máàcì kan ni wọ́n pè wọ́n sí tó bá jẹ́ pé for example báyìí kó jẹ́ pé Arsenal Man City ló fẹ́ play kán wá lọ pẹ̀lú web irú àwọn kóòtù kan wà tó rẹ́ẹ̀fù kan wà tó pé tán bá sọ pé ẹni ló fẹ́ rẹ́ẹ̀fù àwọn kóòtù mọ̀ kún pé ẹni mọ̀ sojú ṣáájú o bọ́n ṣe parọ́ pé wẹ́ẹ̀bù jẹ́ ọmọ máa yùn gbà yẹn kéèké fún World Cup ni bọ́n ṣe mọ̀ pé agbára mọ̀ pé tí bẹ́ẹ̀ bá lè fọn ìdíje máa yù ó kéré kí máa yù ṣe kí ni kó tó lè fìdí rẹmi síbẹ̀síbẹ̀ FIFA ṣe kí ni wọ́n sì ń mú lọ sí ìdíje wọ́pọ̀ èmi rí pé rẹ́fì mi àtọ́kùn ibi kò tó wá ní wọ́pọ̀ gan irú àwọn rẹ́fì adéwọ́pọ̀ dáná fún fúnà wíṣù ní 30 minutes ta ni pé kankan ṣe wọ́n ni àrélé tó ṣẹlẹ̀ ní díje AFCON lọ́jọ́ kìíní àná tíyẹn ní pé òun mọ̀ pé táìmù ọwọ́ àti táìmù kìíní ti yàtọ̀ síra wọn èmi rí pé rẹ́fì yẹn gan ọ̀dà rẹ̀ lójú tó bá dé World Cup gan tó bá fún ní àwọn máṣe tó yẹ pé kọ́ńtù tẹ́ pé ó ní agbára tó pé wọ́n rí àwọn sójú ìfọ́nkù kan láfọ̀n bẹ́ẹ̀ àtọ́kùn. ọ̀gbẹ́ni Akínlábí ẹ̀yin ní adarí ayò yẹn right. bẹ́ẹ̀ ni sà. èèyàn á máa dáàbò bo ohun tó ní. ẹ sà ìgbà àkọ́kọ́ rẹ̀ ta lórí ọ̀fẹ́ láti pé kán pè síbẹ̀. kó wá lọ sí fẹ́lẹ́. àwọn tẹ̀dẹ̀ ní kán pè sí tẹ́ ní kó lọ rẹ́ẹ̀fù fún yìí jẹ́bì ni wọ́n tí tọ́ bá rẹ́ẹ̀fù tán tí máàkì tán tíjà bá ṣẹlẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe ní dákọ̀ rẹ́ẹ̀fù yìí o. òtítọ́ ọ̀gbẹ́ni Gbẹ̀ngàn ọmọ nìyí ní adarí ayò yóò dára lójú. bẹ́ẹ̀ ni àtọ́kùn. lójú òpó Facebook ẹjẹ ìbáṣojú òpó lẹ́sùn òun ní sí bẹ́ẹ̀ ojú òpó Facebook ní ẹgbà ẹjẹ ń gbé èrò ti yẹn lórí ọ̀rọ̀ adarí ayò lórílẹ̀‐èdè Egypt tó ní ẹ̀wọ́ torí ipò ẹ̀yẹ ilẹ̀ àgbáláyé òun ò ní ọ́fíìsì máàtì kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì tí wọ́n pe òun sí ó lóun ò sí ètò ẹ má bàyè ètò òun jẹ́ ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà Olúwafẹ́mi ẹni ọ̀wọ̀ Fálànà Olúwafẹ́mi wọ́n ní kí wọ́n sanction rẹfúrì yẹn ok awọ olùmọ̀tẹ́ Christopher Dige mú ni rẹfúrì yẹn ò competent jọ ẹjẹ́ mọ́ gbèrò tìyín lápá bẹ́ẹ̀ ẹjẹ́ asọ́sọ́wọ́ wájú àrí ọ̀fẹ́tì ni òun dúró ti mi sọ ọ̀gbẹ̀nà Chukwu o rẹfúrì yẹn ò competent sẹ́ ok ẹ máa fi èrò tìyín sọwọ́ mò ń bọ̀ Jẹ́gẹ́dẹ́ Táíwò nǹkan kan náà ló náà sọ ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé Òdínú òkú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona ikọ̀ Barca títí di àná wọ́n sì ń fapá jánu o agbábọ́ọ̀lù méjì míì tún jáde lánàá wá sọ pé àníṣe adarí ayò mú àwọn lọ́wọ́ lẹ̀ fún Atletico ni pé bí ìgbà tí wọ́n sọ ìpàǹpá lé àwọn lórí ni àti Atletico àti adarí ayò èdè òde alẹ́ àná Mikel Obi tún gbẹnu sí Mike Mikel Obi ni aláìní kan ṣe mọ́ làwọn yún gbẹgbẹ àwọn bá ti nà wọ́n náà ni wọ́n máa mọ̀ rí pé adarí ayò kan ìgbà kan àwo kan ó ní ẹ̀wò pé àwáwí lásán ó ní Barcelona ń wí pé Atletico náà wọ́n ń zà ní ó ní kódà òun wo ìfẹsẹ̀wọnsẹ̀ òun sì pàtẹ́wọ́ fún ọmọ mi ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọ̀gbẹ́ni Gbẹ̀ngàn ọmọ nìyí ṣé lóòótọ́ ni pé adarí ayò mú ikọ̀ Barcelona alẹ̀ lọ́wọ́ fún Atletico Madrid. atọ́kùnrin tó bá wo ìdíje lóòótọ́ tó bá kọ́kọ́ wọ abala àkọ́kọ́ ìyẹn first leg tó gbá ní Camp Nou. ọ̀gbẹ́ni Kúnlé Abèrè ní mọ̀jàmọ̀sá làámákélógún o pé adarí ayò yẹn ọmọ ọgbọ́n ni ọgbọ́n. ebi adarí ayò kan ni wọ́n ṣe ń complain lórí. ọgbọ́n adarí ayò kan ló ọfiṣẹ́ẹ̀tì
náà fi ṣètì àṣekágbá AFCON ó kọ rè ó jáde ní World Cup o AFCON yẹn ni òjò kọ rè jáde o. àmọ́ pé ilé tó fọ́n ti AFCON yìí àwọn gan àrí kan tó ṣe àtọ́kùn gbogbo àrí kan tó ṣe pé òun gan kò kù fúnra ẹ̀. tí ò bá wá kálíbẹ̀sẹ̀ fún náà ní AFCON final nígbà kó sá lọ kó lè wò ó tí kìíní bá fi sọ́wọ́ Morocco sá tí kọ́ọ̀pù bá fi sọ́dọ̀ Morocco tí Morocco gbà tẹ́ bá bèè lọ́wọ́ Morocco pé báwo ni adarí ayò yẹn ṣó ọ́fíìsì ọ̀dọ̀ yín àbí ọ́fíìsì àwọn aníṣẹ́ ló ṣe o. gbogbo alárí pé adarí ayò tí kò ṣe bí kẹ́ni Barcelona gbé wá bá jẹ́ tí kò yìí. tó fọ́n ti Nàìjíríà Morocco tó fọ́n ti Senegal Morocco ní fánà yìí àwọn méjì wọn kò kú. kò sẹ́lẹ̀ tó lọ́nu wọn. àwọn náà kò kú ibù èmi gan tẹ́ pé mò ń fa àtàdúgbò gan mo da jù wọn lọ. tí adarí ayò bá wà lọ kò kú against àwọn méjèèjì nǹkan adarí ayò tá à ń sọ̀rọ̀ yẹn. ìkẹta sọ nìyẹn pé tíṣẹ̀ bá dá ẹ lójú tó bá dá ẹ lójú. àwọn adarí ayò méjèèjì kò dá wọn lójú. àwọn tó object semi final yẹn kò dá wọn lójú. gbogbo àdégbò àwọn àṣẹ tí gẹ̀ẹ́sì Nàìjíríà àti Morocco adé àwọn kan tó ń fọn. ọ̀tún bẹ́ẹ̀ mọ̀ tiẹ̀ sọ̀rọ̀. ara o Atletico ló ń fẹ̀sùn kan adarí ayò ibẹ̀. àìrọ̀ Barcelona ní fẹ̀sùn kan adarí ayò. àrí kọ̀tẹ́rẹ́ fún fọ́nà tó fún ni. Atletico ní sọ pé àrí kọ̀tẹ́rẹ́ fún fọ́n ni. mo ń gbọ́rọ̀ Barcelona lọ. ẹ tó bá kọ́kọ́ wo abala first leg tí wọ́n wá ní Camp Nou yìí a rí pé adarí tó kọ́kọ́ fọ̀ yẹn a rí pé ẹ jẹ́ ká wo àgbà àṣìṣe pé penalty ṣẹlẹ̀ VR ò pé amúlé fọwọ́ gbé bọ́ọ̀lù gbogbo ìyẹn lọ ẹ jẹ́ ká wo tabara kejì àtọ́kùn ní ti second leg tán gbá ẹ jẹ́ ká wo ìgbà tí kíná pé adára yòóyì tí go wáyé tọ́gò personal score tán mu ní tí adára yòó mu lọ́fṣáìdì lọ́tọ́ gbọ́dọ̀ rí pé ọ́fṣáìdì ni ṣùgbọ́n ẹ jẹ́ ká gbogbo àwọn build up tó wé foul tí adára yòó kàn tó ń fọn against Barcelona gbogbo àwọn máa wò ńgbà mí náà pé tó bá ti sọ́dọ̀ ẹ̀ gbogbo àwọn máa ṣe kí ni gbogbo ìkọ̀lá complain pé torí pé kò yí sí ọ̀dọ̀ títí ẹni tó bá yẹ pé ọ̀dọ̀ títí àwọn ikọ̀ náà ló lọ yí sí tíwọ́ náà jẹ́ lọ òun náà ṣe kí ni wàá support ẹni ṣùgbọ́n èmi rí pé àwọn tó ń jẹ́ adára yòó náà wọ́n ń ṣe machine wọ́n ń ṣe robot èèyàn náà bẹ́ẹ̀ lára náà ní gbogbo àṣìṣàjò jẹ́ ẹ̀gbọ́n èmi kan rẹ̀ ni pé adára yòó tó fọ́n ti Barcelona second leg àtọ́kùn àti ti first leg gan èmi rí pé wọ́n dìdí wọ́n mú Barcelona lẹ́nu àtọ́kùn wọ́n múlẹ̀ gidi. ọ̀gbẹ́ni akilaya ẹ ṣe Ọ̀túnba níwòye tèmi wọn mú Barcelona sílẹ̀ ká sọ pé bí first leg ṣe wáyé ló ṣe wáyé yẹn tán wá sí Camp Nou ní second leg kan sọ pé Barcelona ló wá jáwé olúborí ìyẹn tá à ń sọ yìí ní sọ́sà o torí pé ọ̀dọ̀ ẹni tí ò bá ti fì sí là á sọ pé àwọn ẹni àná lára ń ta ni. ẹ lọ wo rẹ́kọ̀dù wọn ṣe mọ̀ pé mo máa Ọlálékan látòkè láti ń sọ láti bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí pé kò sí ìgbà tí Atletico àti Barca pàdé ní Champions League pé àwọn ló máa ń sábà já wọn àkọọ́lẹ̀ yẹn ìyẹn rẹ́kọ̀dù yẹn ló tún sẹ́ẹ̀tì ara ẹ̀ so níwòye ti tèmi o. ẹ̀yin ò rí adarí ayò bí ẹni kó ṣe àṣemọ́sí kankan. mi ò rí rárá adarí ayò ṣàṣemọ́sí kankan. pé Barca kan pariwo ni ẹni àná lára ń ta ok ẹni tẹ́ ìwé torí mo rí pé ẹ lánàá. ìkàtọ́kọ̀tọ̀ wọn á dùn mí lórí ọ̀rọ̀ ti Mikel ni pé ìgbà tí Nàìjíríà àti Morocco àmọ́ rí kó yọ bọ̀bọ̀ kó sọ̀rọ̀ ó wá di ti Barcelona àti. ẹ tó bá bí Mikel ni ó sọ. àwọn tó wá di òun ò ti jáde kó lọ sọ̀rọ̀ ńgbà yẹn ó wá di ti ilé tí ò kàn ní ti Spain ìyẹn ló yọnu sí tó ń sọ àtọ́kùn ikọ̀ wọn ló ti dàrú tó ti ṣe níjọ́ díẹ̀. ọ̀gbẹ́ni ewé gbẹ̀ngàn ọmọ ní Negredo mò ń bọ̀ ẹ já yà bẹ̀ ọ̀gbẹ́ni Olúwàgbèmí Adáramọ́lá ní tó ṣẹlẹ̀ ní AFCON final ó ṣẹlẹ̀ Olúyẹmí Káyọ̀dé wọ́n ní adarí wọ́n láwọn adábọ̀lù pẹ́sẹ̀tà wọ́n ní wọ́n kúrò lórí pápá fún ìṣẹ́jú mẹ́wàá adarí ayò sì declare Èkìtì Queen bí automatic queen rárá ó rọǹgì àtàsásọ̀ yẹn rọǹgì rárá àwọn adábọ̀lù pẹ́sẹ̀tà kúrò lórí pápá sideline ni wọ́n wà ẹgbẹ́ ẹ̀là ni wọ́n wà kò sádábọ̀lù kankan tó kọjá ibi tí olùkọ́ni wà adúpẹ́ pé òjòwájọ wo ni orí pápá ni wọ́n wà olùkọ́ni wọ́n wà níta kò sílẹ̀ tó step out ó yàtọ̀ sí ti AFCON àwọn yẹn wọ́n dressing room lọ sòsé ni wọ́n fẹ́ jáde mọ́ wọ́n fẹ́ jáde mọ́ àti àdìmánì lọ pè wọ́n pé ẹ máa bọ ẹjẹ́ àgbà kìíní ìtàn àwọn agbábọ̀ọ̀lù pèsè tàwọn kúrò lórí pápá ibi wọ́n sì wà wọ́n sì lè wà ń bẹ̀. ibù gan ti AFCON tá à ń sọ yìí gbogbo lẹ́tà kan tẹ́ ń sọ tá à ń gbé fún Sadomani ká kọ́kọ́ gbé fún legend wọn yìí Diouf tó bá Sadomani sọ̀rọ̀ tó bá yẹ pé òun náà ṣe kí ni tó yẹ kó sọ fún Sadomani ni pé ní jáde ẹ lọ dúró síbẹ̀ ó ṣe káwọn ọmọ ẹ má jáde ṣùgbọ́n òun gọ́gọ́ lẹ́yìn kí ni òun lẹ́kọ̀ọ́ máa gbóríyìn fún tó òun ló bá Sadomani sọ̀rọ̀ pé lọ pù wọ́n jáde ẹ wá gbá bọ́ọ̀lù yìí. ok agbọ̀ ló mọ̀ tẹ Christopher the game ó ní World Cup ó wà yóò lọ o league ó continue. bẹ́ẹ̀ni ọ̀nà World Cup tí ó lọ́jú máa adarí ayò tó bá lọ tó bá dé bóyá kó wá league míì tí ó ti mọ ọfiṣẹ́ẹ̀tì torí kálẹ̀ mi làwọn aláṣẹ lórílẹ̀‐èdè Egypt lóòótọ́ ni kò tún ọfiṣẹ́ẹ̀tì mọ́. àtọ́kùn àkàtẹ̀ ọfiṣẹ́ẹ̀tì ṣùgbọ́n máyì tó sá fún yẹn tó máa gbọ́dọ̀ bẹ̀sí yẹn wọ́n á gbọ́dọ̀ tó wá tún fún ogun máa kọ́kọ́ gbé fún ẹ pé òun lò á lọ fún. ok Alabi Gabriel ní adarí ayò yẹn gbọ́sẹ̀ Jacob Abayomi ok èyí tó ti fẹ́ mọ ẹ fi ọ̀tẹ̀ kó ń bẹ̀ Shuaib Abdulfatah Ọláìyá
ọ̀nà ó ní adarí ayò yẹn ó ló dàbí ẹni kó fi hàn pé bóyá bí corruption wà ó ní ká ló ṣẹṣẹ rẹ̀ bó ti tó àbí bó ti yẹ tó ní lọ́kàn pé wọ́n ṣiṣẹ́ àwọn bó ti tó àti bó ti yẹ ó ní kò yẹ ó máa bẹ̀rù ok Manafort ó ní ọ̀rọ̀ Barcelona ẹni ìfàwọ̀tọ́sí ló ń pè lára mu ok Orímọládé ní àníwọ̀n rọ̀ Abubakar níṣẹ́ sójú yín ni Manafort ní by God grace ok ọ̀rọ̀ tí ẹnìkan sọ lójú òpó bíi ó ní òun rò bóyá lọ́jọ́ Monday Akalabi ò lè máa rẹ́rìn báyìí kí ló dé yóò bá lù wọ́n náà kò sí tó fẹ́ gbẹ̀rẹ̀ nílẹ̀ nu ẹ̀ ẹja kù ọjọ́ ti lọ o ọ̀rọ̀ sì pọ̀lẹ̀ ọ̀rọ̀ pọ̀lẹ̀ ẹja sọ́sọ́wọ́ iwájú ẹja sáré yàrá ọkọ̀ Chelsea olùkọ́ni ní amúlọ́sẹ̀ náà dẹ̀ wò ó báwọn ó bá lọ ọdún díje UEFA Champions League ìyẹn ní sáà tí ń bọ̀ àwọn gbọ́dọ̀ tètè jáwé sóbì káwọn ṣe dáadáa ìyẹn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ sẹ́ẹ̀gbàgbé pẹ́pẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Manchester United wọ́n gera wọn jẹ lọ́la olùkọ́ni ṣèpàdé àwọn oníròyìn lánàá oníṣẹ́ fẹ́ gbọ́ báwọn ó bá ṣe dáadáa àwọn gbọ́dọ̀ jáwé sóbì ni o táwọn dẹ̀ wá gbẹ́jú ọ̀nà táwọn ó ṣe na àwọn alátakò eléyìí tó wà wájú tàwọn nígbà àwọn bí léèrè pé ọ̀rọ̀ Enzo Fernandez olùkọ́ni ní Enzo Fernandez ti dé ó máa lórí ọ̀fẹ́ láti wà lórí pápá èyàn lọ́la nìyẹn o lálẹ́ àná àwọn alákòóso kọ Chelsea wọ́n gbé ìròyìn bóde pé àwọn wọ ẹni tí ó ra Garnacho tí ò tí ì pé ọdún kan tẹ́ ẹ̀rọ mọ̀ 40 million ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé àwọn alákòóso Chelsea ní àwọn ó ta Garnacho. ẹ ṣe Ọ̀túnba ẹni tó bá wùyàn náà ìbáwọn alákòóso náà sọ pé wọ́n fẹ́ ta tó bá ti pé wọn kí wọ́n ta torí bá a sọ báyìí pé kán mọ́ ta bó sì lè wúlò fún wọn lọ́jọ́ iwájú wọ́n ti decide lọ́kàn ara wọn dẹ̀ ti gbé sórí gbápá wọn àtà tó bá jẹ́ pé yẹn náà ló pé wọn ẹ jẹ́ kán ta. performance wise ọ̀gbẹ́ni Gbénga ọmọ ní Negredo. atọ́kùn èmi wo Garnacho ń gbà mí pé agbọ́dọ̀ tẹ́ pé ọgọ́ta máa ń pé kó má jó ọjọ́ náà láti kíni lájú tẹ́ pé ẹ̀ máa pé Garnacho ṣe òtítí dé padà ìkàtẹ́ mi kàn tẹ̀lé ni pé kó kọ́kọ́ fi ìdíje líìgì lẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì yẹn EPL kó lọ sí líìgì míì bóyá bíi La Liga or bóyá bíi àwọn Turkey ìdíje tó yẹ pé kò tí pressure rẹ̀ pọ̀ tó ti EPL tó yẹ pé a lè ṣe kí ni a lè jí padà Garnacho tá a mọ̀ tẹ́lẹ̀ a lè padà dé tó yẹ pé ó lè padà wá. ìgbà táwọn tó ní wánú kan Man U tí ò mú yẹ̀sì fún owó padà sí diabetes. èmi dẹ̀ rí i pé tó bá yẹ pé òun náà sì wò pé kárí àwọn ó sì jẹun lógún kó kọ́kọ́ fi díje líìgì lẹ̀ díje EPL lẹ̀. ẹ jẹ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lálẹ́ ọ̀la aago 8 ìjà àjàkú akátá láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àti Manchester United Chelsea ni ó jókòó lé yóò gbàlejò Man U ọ̀gbẹ́ni Gbénga ọmọ ní Negredo ọgbọ̀nà ṣùkúwà bóyá tẹ́ ẹ bá fi ọgbọ̀nà yẹn sí. kò tí ì pé lọ́ọ̀yà mi ni òṣìṣẹ́ bí iṣẹ́ lọ́ọ̀yà mi ni òṣìṣẹ́ bí kò ṣiṣẹ́ lọ́dà bó ti gba rìbá. ok èmi rí i pé atọ́kùnrin Amẹ́ríkà wo àwọn nǹkan méjì ìkan ògbé kan ni. bí òwú jango àwọn kan tẹ parọ́ tọ́ra wọ ìkan ògbé kan ni. fọ́ọ̀mù Man U báyìí ó fẹ́ bẹ́tà kọjá bí Chelsea. ikọ̀ tí ó gbá bọ̀ fún almost 25 days tó yẹ pé ìdíje tó kókó àkọ́kọ́ gbá ó fìdí rẹmi pẹ̀lú Leeds tó yẹ pé lílé ara ẹ̀ ló ti wà èmi rí i pé lóòótọ́ a lè máa wò pé fọ́ọ̀mù ayò ó gbé pẹ́ẹ́lí ju ti Chelsea lọ ká má tẹ̀ parọ́ tọ́ra wọn ṣùgbọ́n ikọ̀ méjì tó fẹ́ gbá tó fẹ́ pàdé yìí àwọn méjì àgbà àwọn méjì tó ti pọ́n fẹ́ pàdé ara wọn kì í rọrùn ìkọ́tẹ̀mí kọ́tẹ̀ rí ni pé ọwọ́ ẹ̀yìn máa yù àwọn méjì tó ń play center back wọn Maguire àti Lisandro Martinez àwọn méjèèjì ò ní gbá bọ̀. àwọn méjì ò ní gbá bọ̀ èmi dẹ̀ rí i pé ibi tí ìṣúra sí kíni àkọ́kọ́ dé sí kọ̀ọ̀má United ni ó ṣe jẹ́ kó jẹ́ pé ẹ̀fún láti kíni làwọn ọ̀rọ̀ pọ̀ wọ́n bẹ̀ èmi dẹ̀ rí i pé agbóla dẹ̀mọ́ àti lẹni yóró àdẹ̀mọ́ ti ọ̀rọ̀ ẹ̀fún yìí náà pé wẹ́ ìkọ́tẹ̀mí kọ́tẹ̀ rí ni pé ẹ̀sùn ti dé á jẹ́ kí àǹfààní wà fún Palmer láti padà sọ́wọ́ igun òkè lọ́hùn ibi tó ṣe kíni tá a mọ̀ sí dáadáa ìkọ́tẹ̀mí rí i pé atọ́kùn èmi rí Chelsea pé ó ṣe kó jáwé olúborí èmi rí Chelsea atọ́kùn Chelsea lẹ́rí lọ́la èmi rí Chelsea atọ́kùn mélòó méjì sẹ́yọ̀ kan. ọ̀gbẹ́ni Akínlábí ẹ rí i pé máàcì àwọn méjèèjì kò kì í jẹ́ máàcì tó rọrùn ká má tanra wa tí Chelsea bá dẹ̀ ti ń sọ pé wọ́n tán lérí tàbí tí wọ́n da rárá tán bá pàdé Man U everybody wọ́n máa jí ni tí ò bá kú sí ọ̀mì ayò draw a jẹ́ pé mo gbé fún Manchester United wọ́n máa bá ṣe ń rọ́ Chelsea mọ́lẹ̀. ẹ̀yin rí Man U bí ẹni pé yóò lọ ìrìnà Chelsea mọ́lẹ̀. ó dà ẹjẹ́ sáré sí ojú òpó lẹ̀ lórí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni o kí ló máa ṣẹlẹ̀ lọ́la ẹ̀yin Chelsea ń bolẹ̀ wà Alhaji Musiliu Salman Ọlálérè agbára Chelsea nípínlẹ̀ Èkìtì nìyẹn Alhaji bó ní pé olóòtú sara agbára àtàṣe Chelsea gbogbo faglo ṣèyí Chelsea ṣèyí Fálẹ́yẹ aláṣẹ Pasco aluminium owó baba kúmi ọkọ̀ ya kúnmẹ bá ń tọ́jú àfàlọ́dún Ògoolúwa tí ń tàn tí ò ní tán bẹ́ẹ̀ bá rí ẹ bá ń kí lápá bẹ̀ bàmí
bàmí kẹ́hìndé ẹbọ kàǹkà olówó orí ọkọ̀ tó yàn àtinúkẹ́ Canada ilé ẹrù 60/120 bàmí ọmọ abúlé sówó kí ló máa ṣẹlẹ̀ lọ́la comrade Kúnlé Asáolú aláṣẹ àti nọ́mbà 1 gbogbo àwọn ọlọ́kadà èèyàn nípínlẹ̀ Èkìtì nìyẹn o nǹkan ò ní í ṣe yín kò ní í ṣẹ̀mí yẹn kí ni ó ṣẹlẹ̀ lọ́la ẹ̀yin àti Kúnlé àbèrè àìjọ kojú ara yẹn bá a bá ti ṣe òkú màmá tẹ́ lọ́la Kúnlé àbèrè ọlọ́run jù orójú wo bọ́ọ̀lù ọ̀la wọ́n jẹ́ pé òní ó ti máa ṣe ìkọ́ bá jẹ́ pé ibi tó ti máa béèrè sẹ́ẹ̀ fún mọ́mí kìíní ní ráìsì òní bọ́ọ̀lù ó parí sí 0915 0905905 0704 1001905 nọ́mbà tó wọ yàrá agbára ta ló wà ń bẹ̀ kó ojúmọ́ pápá ìṣẹ́jú mẹ́ta ni o nǹkan ò ní í ṣe yín ọlálẹ́kan látòkè ó yẹ bá mi ta. mo kí ọ̀gbẹ́ni tó sá lọ láti jọ tí wọ́n dé lónìí tí wọ́n sọ pé òjòrò ni rẹ́ẹ̀fù ṣe. ọ̀gbọ̀nà tí kú náà ni mo ṣe fáwọn míì náà ńkọ́. ọ̀gbọ̀nà lẹ́ ń bá wí yẹn. mr ọ̀gbọ̀nà káfùn lórí ilé o tí má ṣe ọ̀la kò ní rọrùn dé láàrin àwọn méjèèjì. bí ó yẹ akínra bí ṣe sọ tí ò bá ti bọ́ sí draw àjẹpẹ́ Chelsea àwìn ẹ̀wù first match wọn tí Chelsea bá tó wá jẹ́ pé wọn ò tí kó Chelsea kan tó fi gba red card tí Man U fi gba red card ní wọn ò bá tó wà ná Man U mọ́ àmọ́ 2 goal tó ti kọ́kọ́ bá wọn títà mọ̀ wá pọ̀ mọ́ ni ò jẹ́ kí wọ́n kó padà yí draw pé àbí wọ́n àwọn ná Man U. ó ti yé mi lápá bẹ̀ mo yọ ohun tí mo fẹ́ yọ èrò pọ̀ ta ló wà ń bẹ̀ kó ojúmọ́ ó kọ yín ibi ẹ ti ń pè Ọ̀túnba Sport kì í yín padà ó yẹ gbéra. ok. bọ́ọ̀lù ọ̀la yẹn òjò tó máa pé bí kẹ́sì lọ́la tó yìí tó máa dá o. ok ojú òpó yẹn 091509050905 070410010905 Alabi Gabriel ó ní tí Chelsea ò bá ti gba red card yóò na Man U ọwọ́ aláfolúṣọ́lá kú ẹ̀ ó ní ẹ̀fọn wà ń bẹ̀ ẹ má wulẹ̀ panic ẹ̀ ló yẹ kó ojúmọ́. Ọ̀túnba Sport mo kí yín o. ẹ ní dààmú. mo kí Akínládé Adéwálé ń bẹ̀ àti ọ̀gá mi adára fún yín o. àmì o. orúkọ tèmi ló wá ṣe olóògbé látọjú madílẹ̀ wá ti Chelsea. ok. mo mọ̀ pé èmi àti Akínládé Adéwálé ọ̀tá ni wá. ṣe ní tí Akínládé ti sọ̀rọ̀ ṣẹ́yìn láì dáa èmi náà máa sọ̀rọ̀ Arsenal láì dáa. kí ni ó ṣẹlẹ̀ lọ́la? ó dà ẹ̀rọ sọ̀rọ̀ ẹnìkan láì dáa kọ́ yìí èrò tiwọn náà sọ ẹ̀yin náà sọ tìyín ẹ̀lú ẹ̀kú ojúmọ́. ó kọ́ yín ibi ẹ ti ń pè. yẹmi máa yí lókè padà. ó yá pápá àpẹ gbéra. mo ní ìjò tó máa fi ojú kẹ́sì lọ́la àbí ìjò tó máa dá o. ok a ti gbọ́ yẹn ló ẹ̀kú ojúmọ́. kíngí. ẹ ní dààmú bàbá mi. mo kí ọ̀gbọ̀nọ̀ sunkún kó káàbọ̀ padà o. ẹ ṣeun. kò í sí. òjò tó máa pa Chelsea lọ́la ẹ̀rọ akọjá bẹ́ẹ̀. níbo làwọn aláàjì Musili wà àwọn ọmọ máa ń dùn mọ̀ tí ẹ ń tà yín. ẹgbẹ́ ibi tó yẹ kó ti gbèjà sínú àwọn ògbèjà sínú àwọn àti ìṣòro pàrọ̀ nípa àwọn àti ìṣòro again. ibi ẹjọ́ sínú ẹ̀lú ẹ̀kú ojúmọ́. kíngí. ẹ ní dààmú sẹ̀. ẹnjìnìá ọjì láti bàtí. ó yẹ ẹ bá mi ta. bẹ́ẹ̀ni bí máa yọ òkú lọ́la á nyarọ because ìlú kúrò ni máa fọ́ lọ́la yẹ. ó ti yé mi ẹ máa lọ ìlú ẹ̀kú ojúmọ́. Ọ̀túnba Sport. ẹ ní dààmú bàbá mi. ọ̀gbẹ́ni ayọ̀dẹ́sì ló. káàdì 5 naira lẹ́ni ẹ lọ rìcháàjì kẹ́ ẹ pè mí padà awọ̀lúmọ̀tẹ́ ní òun ò expect kí Akínlábí sọ̀rọ̀ pa Chelsea dáadáa náà ó ní ìgbà tí ó ti bẹ òun pé kí abẹ́ òun Man City Sunday táwọn ò ti ṣe nínú ti ń bí Akínlábí ẹ̀lú ẹ̀kú ojúmọ́. kíngí. ẹ ní dààmú. agojúmọ́ bàbá mi. àwọn ṣèyí làkọ́ yìí. ọgbọ̀nà tukú wà. ó ń kí yín o. ẹkú rìn ẹkú káàbọ̀ láti inú lọ́lọ́. ẹ ṣeun inú lọ́lọ́. ambassadọ̀ wọn kẹ́yìn náà jàre. ambassadọ̀ ń dáhùn. ambassadọ̀ ń chat lọ́wọ́ ó dàbẹ̀ ni pé wọ́n gbé contract lọ́wọ́ ambassadọ̀. mò ń gbọ́ yín. ṣẹ́rú kò tí iṣẹ́ kìkà wọlé ní lọ́jọ́ máa fi yẹn. kó dé kó máa lo bẹ́ẹ̀ni máa yọ àná bí máa yọ àná tó bá burú jù ọ̀mì ajáde bẹ́ẹ̀. ó ti yé mi ọ̀gbẹ́ni mo ti kúrò lórí yẹn ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọnìyí kí n tó wọnú ìfẹsẹ̀wọnsẹ̀ Arsenal lọ. bó ti ṣe wàálẹ̀ láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea 78 matches ikọ̀ Chelsea jáwé olúborí 25 Manchester United 23 30 ni omi bá dé ní pápá ìṣeré Stamford Bridge 40 ìgbà náà ti kojú ara wọn Chelsea jáwé olúborí 17 Man U 9 ọmọ 14 ló wà ní pápá ìṣeré Stamford Bridge táwọn méjèèjì ó ti pàdé lọ́la ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Ọmọnìyí nẹ̀gẹ́dọ̀ nù kọ́ Man U ẹnìkan sọ̀rọ̀ ó ní
ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bruno Fernandes ó ní kò nílò àmì ẹ̀yẹ tó ṣe gbòógì láti di legend nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man U. Ó ní gbogbo tó ti ṣẹlẹ̀ báyìí náà ó ti sọ di legend nínú ọkọ̀ Man U. Ẹ gbọ́ ṣé Bruno nílò àmì ẹ̀yẹ? Ẹgbẹ́ ó ti dé rẹ̀ sọ ti gba league sọ ti gba Champions League àwọn èèyàn káwọn pé tí ò bá gba àwọn àmì ẹ̀yẹ yìí kò ní lè tò pẹ̀lú àwọn legend kan nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man U. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù kọ Sporting Pedro Mendes ó jáde tọpẹ́ rárá kò nílò trophy kankan láti di legend pẹ̀lẹ́ tí ń ṣe yìí gan ó ti di legend already ẹgbẹ́ ọ̀sẹ̀ gbà. Àtọ́kùn mo gbà pé ó ti da legend tẹ́lẹ̀ báyìí pẹ̀lú kan tó ń ṣe yìí kò ní ìgbà téèyàn bá gba àmì ẹ̀yẹ àmọ́ àwọn agbọ́dọ̀ tó wọ́n gba ife ẹ̀yẹ tó pé wọ́n gba bíi 15-20 tó pé nínú ife ẹ̀yẹ tó ń gbà wọn gan mélòó gan ni competition ẹ̀sùn ní ife tó gbà tó pé bẹ́ẹ̀ṣì gan ló wà tó pé wà kàn tẹ wà ń bẹ wọn kàn ṣe àgbẹ̀ mẹ́dà sí ẹ lọ́wọ́ wọn gbé kọ́ọ̀pù lẹ lọ́wọ́ ni adẹ̀rí pé gbà tí ogun ayé ń bá máa jù tó yẹ pé ó ń bá máa jù lọ́wọ́lọ́wọ́ ta wà yìí láti bí sáàbì mẹ́rin sẹ́yìn tẹ́ pé Bruno yìí ló ń gbé wọn tó ń dúró wọn àti gbà tí díjà ti lọ gbà kan díjà ló ń gbé wọn gbà tó dẹ̀ ti lọ Bruno nìkan ló kù èmi rí pé atọ́kùn legend ni níwèé tèmi. Ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé bá ń ṣèpàdé legend tí àwọn Postcoast tó gbà fi ẹ̀yẹ jókòó àwọn Rio Ferdinand tó gbà fi ẹ̀yẹ àwọn Riangis Pati Zebra tó gbà fi ẹ̀yẹ Bruno náà ó lè jókòó. ẹ mọ̀mọ̀ dá Nẹ̀gẹ́dò lóhùn wọn lọ́mọ òmọ̀wé ẹ ló ní ráìtì kí ọ̀rọ̀ pé legend là ń sọ yìí ó lè jẹ́ legend nínú ọkọ̀ Man U ṣùgbọ́n kó gba nǹkan kan òun ni kókó ẹ̀sà mo fẹ́ yà bàrà díẹ̀ àwọn kan fi bú ikọ̀ kan pé ọmọ tí ó ṣe wedding nígbà tán gba fi ẹ̀yẹ gbẹ̀yìn òun náà ti ń bímọ nílé ọkọ o. wọ́n fi ń bú àwọn bàbá Ògúnlẹ̀yẹ. ẹ wá sọ pé kéèyàn mọ́ gbafẹ́ tí ò bá gbafẹ́ sà kì í ṣe legend lọ́dọ̀ tèmi o. ó nílò òfin láti dìbò. ó nílò òfin láti gbà ẹ mọ̀ jà tẹ̀ra ó lè lọ sínú ọkọ̀ mi kó lọ rí ìfẹ́ gbà o. àìmọye agbábọ́ọ̀lù tó yẹ pé wà nínú ikọ̀ nígbà tó yẹ pé ikọ̀ mú yes ok jẹ́ káwọ́ gbà tó yẹ pé gbà tí Man United mú yes ni Bruno wà abẹ́láyà àwọn bàbá gúúsì tó yẹ pé a mọ̀ pé bọ́n ṣe ń gba league lọ́tún náà ń gba lọ́sì ṣé Bruno ó lè má wà ní first eleven adékàmọ́ legend ńgbà yẹn náà torí pé ó gba ife yẹ àdíṣẹ́ tí Bruno ń ṣe nínú kọ̀rọ̀ lọ́wọ́ báyìí pé lóòótọ́ ife yẹ ò mú yẹ̀sì fún wọn ṣùgbọ́n àríṣẹ́ tó ń ṣe tó ń káyà bàbá fágùsì ni ta ni Bruno fẹ́ gbé kúrò ní. Ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé àríkẹ́ ò gbà ife ẹ̀yẹ kankan pẹ̀lú kọ́ Tottenham tó bá ṣe ń ká àwọn legend Tottenham báyìí wọ́n ṣe kákàrí kẹ́mi. tó bá kà á mọ́ àwọn olólùfẹ́ àtàwa tá a wà níta a rò pé pẹ̀lú iṣẹ́ tó ṣe fún wọn lẹ́sẹ̀ kà á mọ́ ó lẹ́tọ̀ọ́ láti pé kán kà á mọ́ ẹ mọ̀ ìjà tanra wa bọ́tọ́ bá kà wọ́n tó kà fi ẹ̀yẹ àwọn tó gba fi ẹ̀yẹ sà ọwọ́ ọdún ni ó wà. ṣé ó dáa pẹ̀lú iye tó ti lò nínú ọkọ̀ bámu ní ṣùgbọ́n àti iye tó lò nínú ọkọ̀ tọ́tíàmù tó bá ní kán gbèyàn sókè ẹ̀ ṣàìjọ́ báyà mò ń lè yọwọ́ rẹ̀ kúrò láíláí. tọ́tíàmù inú bẹ̀ ni báyà mò ní ṣe ti rí o wọ́n fi lọ gbé wa o. ó dá lọ́jọ́ Sunday èmi mo mọ̀ dá wàhálà lẹ́ báyìí lọ́jọ́ Monday aago 4:00 ikọ̀ Manchester City yóò jókòó lé yóò gbàlejò Arsenal Pep Guardiola àti Mikel Arteta tó bá dá aago 1:00 lónìí wọ́n ṣe press conference Henry ti wá jáde tán ó lòún dúró gbangba gidigba lẹ́yìn ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ó lásánà ó jáwé olúborí lónìí bákan náà agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ nukọ̀ Arsenal Ian Wright ó náà ti sọ̀rọ̀ pé ẹ wo ẹ má wulẹ̀ jáwọ́ fúnra àwọn lápá tẹ́sán ní tó bá ṣẹlẹ̀ Sunday ni ó lásánà àti wá di ikọ̀ tó jẹ́ pé àwọn olólùfẹ́ wọn àfọkànbalẹ̀ wò wọ́n mọ́ bíi wàhálà bíi apá tẹ́sán làwọn fi wo bọ́ọ̀lù Arsenal ó ní gáàsì máa wo Mikel Arteta lógún kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday Ọ̀gbẹ́ni Gbénga Ọmọnìyí ọ̀dọ̀nà ṣubú. ìkàtọ́kọ̀ tẹ̀ ń dùn mí lọ́rọ̀ Arsenal ni pé kankan tẹ̀ jọ́ torí èmi ti lórí mo ti lé ka. àwọn èèyàn gán mi ni yín gbòòrò. àwọn ti mọ́ mi ni mi o mo dẹ̀ náà oríṣiríṣi promise lọ́tún lọ́sì pé wọ́n ti gba league àtẹ̀sí ẹ̀ ṣùgbọ́n pẹ̀lú kankan tó wà ní atọ́kùn ó dàbí èmi kan ti ń yọwọ́ mo ti ń yọpá mo ti ń yẹsẹ̀ mi èmi rí i pé tí ikọ̀ má sì tán lè na Arsenal ní òpin ọ̀sẹ̀ tá a wáyé atọ́kùn lákọ̀ọ́kọ́ ìṣòro tí kọ́kọ́ dé bá Arsenal náà torí pé àmì mẹ́ta tó wá kù láàrin wọn tó pé àti ní outstanding pẹ̀lú Crystal Palace èmi rí i pé ó ṣeé ṣe ṣùgbọ́n pẹ̀lú kan tó wà ní atọ́kùn pẹ̀lú kọ̀tà sànàdẹ́ gbà pẹ̀lú Sporting ní second leg Champions League tí mo wò yìí èmi rí i pé ó ṣeé ṣe prayer wà lórí Arsenal kò sí lórí Man City o torí Man City mọ̀ pé líìgì gan tẹ́lẹ̀ ó ti bọ́ lọ́wọ́ wọn pé líìgì gan kò ó ṣeé ṣe ká má lè líìgì àwọn kan ọ̀ọ́zù ni débi tó lápẹ̀rẹ̀ adẹ̀rí pé tíìmù dẹ̀ wà ní fọ́ọ̀mù ju Arsenal lọ àbápàtàn dókù gbogbo àwọn sẹ̀mẹ́yò yìí wọ́n tanná lẹ̀ ju Arsenal lọ. èmi rí i pé wọ́n wà ní fọ́ọ̀mù Arsenal lọ báyìí. àtọ́kùn wọn wà ní fọ́ọ̀mù Arsenal lọ. Ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé lọ́jọ́ Sunday. ká mọ̀ tanra wa Negredo ẹ mọ̀ wulẹ̀ ẹ mọ̀ panic lérí Arsenal lóòótọ́ àtòdodo ẹ mọ̀ jà fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ nígboro báyìí iyèméjì òun làwọn èèyàn fi ń wo bọ́ọ̀lù Arsenal bọ̀ ṣe rí ti Sunday sá Arsenal fẹ́ gbẹ̀san tí Man City ṣe láti gba kọ́ọ̀pù ni mo ní líìgì iṣẹ́
no retreat no surrender. ẹ̀rẹ́ sọ̀rọ̀ àbí ẹni kó fìyà já Arsenal. bẹ́ẹ̀ ni náà fi já Man City. àmì ayò. àwọn náà fẹ́ score torí àwọn dókù àǹkó yẹn wọ́n fẹ́ gbìyànjú bọ̀jú gbogbo ẹ̀ lọ 2-1 ní máàcì máa bá dé. ọ̀gbẹ́ni gbẹ̀ngàn ọmọ nìyí. àmàyọ 3 sódò. mẹ́ta sódò. ó dìgbà yẹn náà. ok 0915 0905905 07041001905 ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook yẹn ẹ tẹ láìkì yí ẹjọ́ àpọ̀ ẹ tẹ láìkì ẹjọ́ 100 ẹ mọ̀ tẹ́ ló yẹ kó ojúmọ́. ẹ káàárọ̀ mú kí ọ̀túnba kì í padà. àṣàbí látẹ̀yìn Fabian. àṣàbí Fabian olólùfẹ́ Gunners. ẹ ṣe àmàna massive. àánú yín dẹ̀ ń ṣe mí lẹ̀. 2-1 ní. ok then Man U Chelsea ti fọkàn pọ̀ wọn bá wa ná Man City ní last weekend. so ní eléyìí o Man U àfẹ́yẹ̀ pa wọn kú. ó ti yé mi àǹtí àṣàbí ẹ máa lọ ta ló wà ń bẹ̀. òkè ọ̀túnba kí yín padà. kúkúrẹ́ olólùfẹ́ afẹ́nà ni. ẹ kú ojúmọ́. ìyẹ́dùn kí ló bá ẹ lẹ́rù. àwọn máa gbé sókè. ok. ó ṣe ọmọdókú bẹ́ẹ̀ ni. ok ọmọdókú lè sá lọ lọ́jọ́ kú yẹn. ok. ẹ̀ẹ́dì tuntun afẹ́ lọ́jọ́ yẹn. ok. máyù àti ṣẹ́yì lókòtò máyù rí kóòlù ṣẹ́yì pátápátá ni. èèyà àtọ́ Moses Casedo yóò tọwọ́ bọ̀wé adé omi pẹ̀lú kan Chelsea ọdún 2032 ó nìyàn náà ó parí àdéhùn ọlọ́jọ́ gbọ́rọ̀ 2019. ta ló wà bẹ́ẹ̀ kú ojúmọ́ ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ ok ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ o. ẹ̀lú ẹ̀ kú ojúmọ́. ó kọ yín bí ẹ ti ń pè pàápàá gbéra. ẹ̀fà ọba ni mí ló ń pè látàkùn. ó yà náà. èmi ò mọ ibi tí wọ́n ti ní náà ẹ̀ fi kó sí ní season kò sí team tó lè wà 100% at the same momentum for possible. so ìmí ó lè jẹ́ very early in the season ní tí mo máa pick up tó bá tún dé àwọn stages kan á tún nǹkan tó fẹ́ wọ́ díẹ̀ kò sí nǹkan tó stop Arsenal kí ló dé má sì ti wà bí tébù náà màtí ìtòlù wọn wà ní ìwé ní Champions League so kí ló dé tó Arsenal lè náà gbọ́dọ̀ gbìn ìtòlù wọn kò sí Arsenal ti gba ìgbèlè ẹ̀bẹ́lẹ̀ ń bẹ̀. ok olúwọlé ògúnwọlé ní draw níjọ ó ní ẹ kó lórí wàhálà ẹ wá ń fi Madrid ẹ wá ń fi wé Arsenal. ó jìnnà sí látọ̀ tí ó jìnnà bẹ́ẹ̀ni kí wọ́n fi èyí bá àwọn èkìtì United tí ó jìnnà ni. bẹ́ẹ̀ni kí wọ́n fi èyí bá àwọn èkìtì United ni. bí Madrid ṣe ń ṣe gẹ́mọ yẹmọ igan bó bá mú Arsenal yín gan sẹ́ẹ̀ ní sọlá sísè o. bẹ́ẹ̀lẹ̀ àní sísè yìí kọ́ bẹ́lẹ̀bẹ́lẹ̀ ni. ṣé wo Madrid against Bayern mo fọ́. ṣé rí kan tí ó tó àìpá Arsenal ò tí na Sporting ní first leg ni. tuchimẹ́nì tó wá tuchimẹ́nì tí àbí tuchimẹ́nì ni àbí Kamavinga tí wọ́n tọrọ àforíjì báyìí Kamavinga ni Júdásì tó lọ gba rẹ kan. ẹ̀lú ẹ̀kú ojúmọ́ òjé. kíngí. ẹ̀ ní dààmú. bọ́ọ̀lù Arsenal lọ́wọ́ dá wá inú fún àyà fún ni o. bẹ́ẹ̀ni apatẹ́sàn. bàbá ńlá apatẹ́sàn ayé ni kódà ilé ìtàn gbá pẹ̀lú Sporting láìpẹ́ gan wẹ̀ oríborí yé ni. Ọlọ́run á gbà wá o. ẹ̀ẹ́dà ó ti yé Ọlọ́run á gbà yẹn ẹ̀lú ẹ̀kú ojúmọ́. ọtún bá mọ kí. nǹkan ò ní ṣe yẹn gbéra lẹ̀ pàápàá. olùwàṣàn láti ẹ̀rọ ṣòní. ó yá nà. Man U máa ní three Chelsea 1. ok. ẹ lọ kọ géèmù Arsenal àti Man City yẹn sílẹ̀. ok 2-2 draw ni. 2-2 draw ok ẹ bá ń kọ́ lẹ̀ 2-2 draw ẹ bá ń kọ́ lẹ̀ o 2-2 draw ok ọ̀gbẹ́ni Fálànà Olúwafẹ́mi ní Arsenal àfẹ́wọ́kọ̀ yóò pàdánù nítorí wọ́n ṣẹlẹ̀ láàrin Chelsea àti Man U kò ká àwọn ẹjẹ́ àmọ́ relé Mr. Arsenal mọ̀sùn ẹ jẹ́ tètè yọ̀ǹda ayékẹ́lẹ́ lọ́mọ múra wá. kò sí wàhálà awóṣèyí là ìwọ àti Fasco aluminium pẹ̀lú àwọ̀lùmọ̀tẹ́ Christopher àgbémọ̀mọ́ kúnlé abèrèjò láti kẹrẹ́dé adó yìí ni kọ́lọ̀ kó dẹ́mi wá sí masala. wọn àgbémọ̀mọ́ wá láti kẹrẹ́dé adó àti adólọ̀ kẹrẹ́ ni. sátadólọ̀ kẹrẹ́ tó bá alẹ́ mọ̀ kẹtẹ. ìrora èyí tó jẹ́ nsọ́bẹ̀ ni pé àwa lákọ̀ọ́kọ́ gbé wọn láti bí ìjó lọ sọ́hún àjọ fi ṣe tré bàbá ta ni àdẹ̀lé máa gbé wọn lè ti sin wọn kankan tó máa gbé wọn padà bọ̀ ìgbé mi mo fẹ́ ṣe wá sí àrà tó bá wù mí máa fi dá. mr ọ̀gbọ̀nà tún kọ́ ẹ jẹ́ àná ọ̀njà. kí mr akúnṣà kó ọlọ́pàá kò gbóre gbé síbẹ̀ kánjọ ìyókù dọ̀sẹ̀ tó ń bọ̀. ok awọ ló mọ̀ tàmí adéọlá chaza wọ́n ṣèyí la ó ní àǹtí àṣàbí
méjì ni wọn ìyá gunners náà wà ń bẹ̀ ẹ̀yin méjèèjì ẹ fi nọ́mbà yín sọwọ́ sí mi ó ní fún yín richard card 07064674698 07064674698 àǹtí àṣàbí àti ìyá gunners àwọn ṣèyí là ní fún yín káàdì pẹ́ ń sọ̀pọ̀tì gunners ọ̀tún bá bẹ́ẹ̀ náà fàgbẹ́mi ló kọ̀ mí aago márùn-ún lọ́la à ń pàdé lórí ètò tààrọ̀ làgbo lọ́jọ́ monday àbí lọ́jọ́ sunday alẹ́ ọ̀tẹ̀ máa wà ọjọ́ monday lápàdé lápá bí escalabish iléyà.